wa tó lé ojú wa tó kó. ẹ̀yin èèyàn wa hey Mr. Ọlá Mike ló tún dé Mr. Ọlá Mike tún dé ṣẹ́rí nínú fídíò eléyìí lágbára pọ̀ tó bá pe nǹkan ní pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ kò sẹ́ni tí ò ta bá gbogbo àwọn olóṣèlú wa ó ta bá APC ó ta bá PDP ó ta bá pásítọ̀ ó ta bá kìrìsìtẹ́nì ó ta bá muslim ó ta bá àwọn ẹlẹ́sìn àbáláyé ṣẹ́rí fídíò tẹ́ fẹ́ wò yìí àṣírí ńlá tẹ́ ẹ̀ tí ì gbọ́ rí ẹ mọ̀ pé a ti ń ṣe àwọn series àti ń ṣe wọ́n bọ̀ láti bí ijọ́ mẹ́ta tẹ́ bá ń gbọ́ final battle eléyìí gangan ni àṣírí tú àṣírí Abubakar tú ń bẹ ìyẹn Àtíkù àṣírí Tinubu tú ń bẹ gbogbo àwọn olóṣèlú pátá láṣírí tú torí ẹ̀ fídíò yìí ìrànlọ́wọ́ tẹ́ máa ṣe fún mi ni pé ẹ bá ń jù ú sí gbogbo ibi táwọn ọmọ Yorùbá bá wà táwọn ọmọ Yorùbá ó ti rí ẹ mọ̀ pé àwọn ọmọ Yorùbá ló nílé fídíò yìí jù báyìí ẹ bá ń jù síbẹ̀ ẹ bá ń share kí n tó wá pe Mr. Ọlá Mike wọlé kan tó máa tú pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ ọ̀rọ̀ yẹn ẹ̀yin tó jẹ́ pé ìgbà àkọ́kọ́ rèé tẹ́ máa lórí ọ̀fẹ́ láti wo ìkànnì Àràbà ẹ má gbàgbé láti tẹ subscribe button bẹ́ẹ̀ bá ti tẹ̀ tán notification bell tó ń bẹ lẹ́gbẹ̀ẹ́ náà ẹ tẹ̀ sí tẹ́ bá ti tẹ méjèèjì yẹn ẹ̀yin lẹ́yọ̀kọ́ jẹ́ ní àkọ́kọ́ tẹ́ mọ̀ rí àwọn fídíò wa bóyá live show ni o bóyá recorded video la fi sórí ìkànnì yìí o ẹ̀yin lẹ́jẹ̀ ní àkọ́kọ́ ó yá Mr. Ọlá Mike. ìjọba ẹ ṣe ń wọlé ẹ bá mi share ẹ like ẹ pé gbogbo àwọn olólùfẹ́ wa ẹ pé gbogbo ẹni tó fẹ́ wa fún re ẹ pa àwọn tí ò fẹ́ràn wa tọ́lọ́run fọ́ọ̀sì wa lé wọn lórí ẹnìkan máa bọ̀ àṣírí ńlá leléyìí o ọ̀rọ̀ tó sì ṣe pàtàkì ni tó sì tún ní í ṣe pẹ̀lú àwọn tá a ti ń sọ bọ̀ látẹ̀yìnwá ká mú wọn ká fi kúnra wọn kó lè jọra wọn kó lè yé gbogbo wa ẹ pé gbogbo àwọn tó sì ń pariwo pé of course tí wọ́n bá gbé muslim ticket wá ń kọ́ kí ló burú ń bẹ̀ àtọjọ́ tẹ́ ti ń ṣe christian muslim àtọjọ́ tẹ́ ti ń ṣe muslim christian kí lẹ mú jáde ń bẹ̀ kí lẹ bá bọ̀ ń bẹ̀ ẹ pè wọ́n jáde wá pé kí wọ́n wá gbọ́ ara ìdí àti ìyàtọ̀ tó wà ń bẹ̀ ó ní mo ṣe mọ̀ọ́mọ̀ tí mo fi fọ́nrán tí mo fi wọlé yẹn tí mo fi wọlé ẹni tó bá tẹ́tí sí dáadáa nu wa tẹ́ bá gbọ́ nǹkan tí arákùnrin yẹn ń sọ ó wá ń sọ̀rọ̀ nípa philosophy tí ẹnìkan tí ó sọ òun ni mo fi ṣe àkọlé ọ̀rọ̀ mi lónìí nípa ẹgbẹ́kẹ́gbẹ́ tí wọ́n ń pè ní APC yẹn a ti yí orúkọ wọn padà o a ti yí orúkọ wọn padà APC ẹgbẹ́kẹ́gbẹ́ yẹn ó ti di Association of People Conspiring kẹ́ ń gbọ́ mi Association of People APC conspiring to seize power. Association of people conspiring to seize power. And they are not only trying to conspire to steal power. They have a purpose, they have a reason. And they are deceiving some people. And some people are already playing to the gallows. Ẹni bínú nírọ̀lẹ́ ẹni bínú láṣálẹ́ ẹni bínú láàárọ̀ ẹ̀ nínú ọ̀rọ̀ mi tí máa sọ pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ ní gbogbo ọ̀rọ̀ mi lénìí tí bá ti ń nà ní pọ̀pá ó máa ta ba oríṣiríṣi èèyàn ìwọ tó bá fẹ́ràn ẹ̀sìn tó gbé ẹ̀sìn lórí mo fọlọ́run bẹ́ẹ̀ ká má bàa jà kó má bàa bínú sí mi ó lè tètè check out báyìí kó má darapọ̀ mọ́ wa tó bá jẹ́ ẹ̀sìn nìwọ gbé sórí yálà ẹ̀sìn onígbàgbọ́ ló gbé sórí ni tí mùsùlùmí ló gbé sórí ni tí àbáláyé ló gbé sórí ni mi ò fẹ́ mọ̀ kó tètè get out báyìí kó máa lọ ká má bàa jà ń rọ̀lẹ́ nítorí pé ó ṣeé ṣe kíjà wà tí bá ń sọ̀rọ̀ mo ti sọ fún yín bí mo ṣe ń wọlé pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ ní gbogbo ọ̀rọ̀ tí máa nà ní àṣálẹ́ yìí láàárọ̀ yìí lọ́sàn-án yìí láṣẹ Èdùmàrè àìpòhùn má gogo lẹ́nu ẹni tó bá rán ni níṣẹ́ láàbẹ̀rù àìbẹ̀rù ẹni tá a fẹ́ jẹ fún. so ìwọ tó bá mọ̀ pé ẹ̀sìn ló gbé lórí ẹ̀sìn jẹ́ lógún ju ẹ̀mí èèyàn lọ ẹ̀sìn jẹ́ lógún ju pé kí àwọn èèyàn gbé ìgbé ayé tó rọrùn àti ìgbé ayé ìfọ̀kànbalẹ̀ lọ má wulẹ̀ wá wòran tọ̀sán yìí kò ní tẹ́ ẹ lọ́rùn nìyẹn bóyá kò rọra ṣe kí ni kò excuse wa kò jẹ́ kí n ṣe kí ni kò jẹ́ kí n rọra ṣe tòní kí wọ́n má dá sí àmọ́ wọ́n tó bá mọ̀ pé ó fẹ́ gbọ́ òótọ́ ọ̀rọ̀ tó mọ̀ pé ẹ̀mí ẹ̀ jẹ́ ẹ lógún
ẹ̀mí àwọn ọmọ èèyàn bíi tiẹ̀ ó ṣe pàtàkì sí ẹ, ó jọ ẹ́ lójú, ó dẹ̀ jẹ́ ẹ́ lógún. Ẹ wọlé wá, ẹ pè gbogbo irú àwọn èèyàn bẹ́ẹ̀, ẹ pè wọ́n wá. Gbogbo ẹni tó bá ní ìbẹ̀rù Ọlọ́run lọ́kàn, tó mọ̀ pé Ọlọ́run wà lóòótọ́, tó sì ní ìbẹ̀rù Ọlọ́run láì fi tẹ̀sìn ṣe, ẹ wọlé wá. Irú wọn ni mò ń wá lákòókò yìí tá a fẹ́ jọ ṣàpérò. Bóyá táwa bá jọ jókòó tá a jọ ṣàpérò tí ò sẹ́ni tó dí wa lọ́wọ́ tọ́rọ̀ wa yéra wa, gbogbo wa wá lè bọ́ síta ká fọ́n sí gbòòrò ayé, ká wá ṣe kíni, ká lọ jèrè ọkàn àwọn tó fẹ́ gbé ẹ̀sìn lórí. Nítorí pé ohun tèmi ń wò níwájú yìí, ohun tèmi ń rí yìí, ohun tó ní agbára ni. Màá dẹ̀ fi àwọn àpẹẹrẹ hàn yín, màá dẹ̀ fìdí ẹ̀ hàn yín. Ara àdí nìyẹn tẹ́ ṣe rí pé wọ́n ń gbìyànjú, wọ́n fẹ́ parọ́ mọ́ bàbá wa Professor Banji Akintoye. Ara àdí nìyẹn tẹ́ ṣe rí pé lẹ́nujọ́ mẹ́ta wọ́n ń gbìyànjú, wọ́n fẹ́ da àárín Yorùbá nation rú. Nítorí pé kíni, ẹ jẹ́ kí n kọ́kọ́ mú láti bí. Ẹ rántí pé arákùnrin ìgbà tó bẹ̀rẹ̀, ó ní gbogbo ohun tó bá gbà lòun máa fún láti di ààrẹ. Ẹ kọ́kọ́ di ọ̀rọ̀ yẹn mọ́wọ́, kẹ́ ṣe léní. Láti inú ọ̀rọ̀ yẹn ni kẹ́ ti wá máa ṣe ìfọkànbálọ bí n bá ṣe ń ṣe àgbékalẹ̀ àti àwọn fọ́nrán kọ̀ọ̀kan tí màá fi hàn yín àti àwọn èèyàn tó ń sọ̀rọ̀. Mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ wa la ti gbọ́ la dẹ̀ ti mọ̀ pé bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ẹgbẹ́ APC ẹgbẹ́kẹ́gbẹ́ yẹn, Association of People Conspiring to Seize Power yẹn, ọ̀pọ̀lọpọ̀ wọn ni wọ́n ti kúrò nínú ẹgbẹ́ yẹn báyìí tí wọ́n láwọn resign, àwọn ò ṣe mọ́. Àwọn kọ̀ọ̀kan nu wọ́n ń jáde, wọ́n ń sọ̀rọ̀. Ṣé mo pé lánàá mò ń pe àkíyèsí wa sí kinní kan, mo ní ẹbíra yín léèrè kí ló mú àwọn gómìnà kan tí wọ́n ṣe sáré lọ bá Wike, tí wọ́n ń try láti bá a sọ̀rọ̀, láti fà á wá pé kó wá darapọ̀ mọ́ àwọn nínú ẹgbẹ́ APC, tí wọ́n ń gbìyànjú pé bóyá àwọn lè rí gbé kalẹ̀ gẹ́gẹ́ bí ẹni tí ó bá Bọ́lá Ahmed Tinubu díje, nítorí pé wọ́n rí ewu tó ń bọ̀, wọ́n dẹ̀ rí wàhálà tó wà níwájú wọn, wọ́n rí nǹkan tí Haúsá Fúlàní tí wọ́n ń present. Ẹ rántí pé nínú àwọn fọ́nrán tí mo fi hàn wá sẹ́yìn, mo play bí olóṣì ọmọ àlè Ibrahim Shettima tó ń sọ̀rọ̀ pé ìgbà táwọn ní kí Abíọ́lá kó wá sí Kano káwọn búra fún kó lè gbé ààrẹ fún, pé àwọn Yorùbá kan sọ fún pé kó má wá, pé àwọn fẹ́ pa ni. The same Shettima yẹn tó ń sọ̀rọ̀ tẹ́ ń gbọ́ yẹn, òun náà ni Tinubu mú yìí o, kò ń ṣe lómi o. Tẹ́nikẹ́ni bá sọ fún yín pé wọ́n yàtọ̀ síra wọn, irọ́ ni wọ́n ń pa fún yín o. So Shettima yẹn ni o. So nísìn this time around, they are not even waiting pé bọ́kùnrin bá tiẹ̀ ṣe gẹ̀rẹ̀gẹ̀rẹ̀ tá bá ní kò lè wọlé tó bá wọlé. They are not waiting pé ànígbèjọba fún a máa ní kó wá sí Òkè Ọya ká lè búra fún bẹ́ẹ̀, torí ká tó búra fún a gbọ́dọ̀ kọ́kọ́ jọ ládéhùn pẹ̀lú ẹ̀. Wọ́n kúkú wá ṣe kíni, wọ́n gbé ẹni tí wọ́n gbé tí wọ́n gbé tí wọ́n wá pé wá tó o bá mọ̀ pé o fẹ́ wọlé, tó o bá mọ̀ pé o fẹ́ gbàjọba lóòótọ́, torí bó ṣe wà ò lè wọlé o, kò sẹ́ni tó wù kó mú. Àmọ́ tó bá lè mú olórí Boko Haram yìí, àwọn tó kó Boko Haram wá yìí, má wọrí, wàá wọlé. Ṣé ẹ mọ̀ pé a ti rí àwọn fọ́nrán lóríṣiríṣi níbi tí àwọn Haúsá Fúlàní tán ti jòkó jọ, tí wọ́n ń ṣèpàdé, tí wọ́n ń sọ fúnra wọn bẹ́ẹ̀ pé the only way tí Bọ́lá Tinubu máa fi wọlé ni pé kó lọ mú Muslim ticket wá fún àwọn. Ẹ tó dẹ̀ máa mú ní Muslim yẹn ó gbọ́dọ̀ jẹ́ ọmọ ìyá àwọn. Èmi kọ́ ni mo sọ, gbogbo wa la rí. Ọ̀rọ̀ ń bọ̀, kò tí ì dé. Ọ̀rọ̀ ń bọ̀rọ̀ bọ̀ léni o, eégún aláré ni. Ẹ pè gbogbo àwọn olólùfẹ́ wa, ẹ pè àwọn ọ̀rẹ́ wa. Wíníwíní ọ̀rọ̀ máa jálulẹ̀. Ẹni àmọ̀rí ìbá kúlé ní, ẹni tínú bá máa bí kó bí, nítorí pé a máa sòótọ́ ọ̀rọ̀ fúnra wa. Ẹni tó bá wá létí kó gbọ́, ẹni tó bá wù kó gbà, ẹni tó bá wù kó má gbà. Àmọ́ èmi ń gbàdúrà sọ́lọ́run pé kí Ọlọ́run má jẹ́ kí a rí ọjọ́ tí àwa tá à ń sọ fún yín tá máa wá jáde pé ṣe bá a sọ fún yín, ṣe bá a sọ fún yín, ṣe bá a tẹ̀ mọ́ yín létí, ṣe bá a fi kọrin létí yín, ṣe bá a fi lùlù létí yín, ṣe bá a sọ dìjà létí yín pé tó ẹ̀tẹ̀ jájà tá a bá máa jà, tó bá jẹ́ ìjà tó rántí ní tipátipá náà máa fi ń gbọmọ lọ́wọ́ èkùrọ́, tó bá jẹ́ ìjà la máa fi sọ tó máa fi jọ yéra wa, tí dùgbẹ̀dùgbẹ̀ àti aburú tá à ń rí tí òfin ní sọ̀kalẹ̀. Àkọ́kọ́ náà ẹ rántí o, ìwọ tó bá ti mọ̀ pé o gbé ẹ̀sìn lórí, pé o ìfẹ́ gbọ́ nǹkan kan tó bá ti jẹ́ òótọ́ tó máa taba ẹ̀sìn, má bínú, àní bára wa jà. Ìwọ just excuse us today. Tó bá tún dọ̀la tá bá ń sọ nǹkan míì kó máa bọ̀. Nítorí pé gbogbo ẹ̀sìn pátápátá, gbogbo wọn ni ajere ọ̀rọ̀ yìí sí mọ́ lórí. Pàápàá jùlọ ẹ̀sìn Kristẹni àti Mùsùlùmí. Lónìí, pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ ọ̀rọ̀ mi yóò taba àwọn olórí ẹ̀sìn Kristẹni tó pọ̀. Inú á bí wọn, kò dẹ̀ sílẹ̀ tó kàn mí. Kò sí ọlọ́dẹ tó fẹ́ mú Ọlọ́run.
tó bá ti jẹ́ pé Ọlọ́run ló wà nídìí kíní gbogbo ipá àti agbára tó bá ní kán lọ máa sá àyàfi tó bá jẹ́ pé wọ́n ṣe àṣemáṣe wọ́n ṣe aburú tó dá gbogbo wàhálà tó wà ńlẹ̀ ilẹ̀ tó bá jẹ́ pé wọ́n lọ́wọ́ ń bẹ̀ ló kù ni wọ́n fi ṣe ohunkóhun tó fi máa dá wọn lóhùn àbí tó máa jẹ́ fún wọn lórí ọ̀rọ̀ yìí nítorí pé kí ni tẹ́ bá ti ń gbọ́ conversation tó ń lọ ń gbòòrò ń bẹ̀ yẹn tẹ́ ń gbọ́ nǹkan tí gbogbo èèyàn ń sọ ọ̀rọ̀ tí mò ń sọ àti máa yé yín àmọ́ mò ń bọ̀ mi ò tíì dé ẹ jọ̀ọ́ ẹ bá mi pe àwọn ọ̀rẹ́ wa ẹ pe àwọn olólùfẹ́ wa pé kí wọ́n wọlé ẹ jẹ́ ká kọ national anthem wa ká tó tẹ̀síwájú. Ẹ má bínú o àmọ́ gẹ́gẹ́ bí mo ṣe sọ ẹ máa bá mi share ètò yìí o ẹ máa love kẹ́ máa like àmì àṣẹ Èdùmàrè ìmọ́lẹ̀ wa tó dẹ̀ ń tàn kò ní kú láéláé lágbára Ọlọ́run gbogbo ẹni tó bá lóun máa pa ìmọ́lẹ̀ ilẹ̀ olómìnira Yorùbá tó ti tàn tó ti mọ́lẹ̀ kodoro tó ń tàn yìí Ọlọ́run ọba á bá wa yanjú wọn á bá wa ṣe wọ́n mọ́ṣẹ́ ṣáwájú kí n tó tẹ̀síwájú kí n tó mú ẹnu lé ọ̀rọ̀ tí a fẹ́ sọ lénìí kí n tó máa fi àwọn fọ́nrán hàn wá ẹ jọ̀ọ́ mo fẹ́ bẹ̀ wá gbogbo ìwọ tó bá rí fọ́nrán gbogbo gbà tó wù kẹ́ rí ó ní ìkànnì kan tí mo ṣẹ̀ṣẹ̀ dá kalẹ̀ màá sọ ìdí tí mo fi dá kalẹ̀ fún wa àti ìdí tí mo fi ń sọ ohun tí mò ń sọ ẹ̀ mò ń bẹ̀ wá mò ń rọ̀ wá ní ẹ jọ̀ọ́ ìkànnì yẹn mo sọ ní orúkọ ilẹ̀ olómìnira Yorùbá ó wà lórí Facebook ẹ jọ̀ọ́ mò ń bẹ̀ wá mò ń rọ̀ wá mo nídìí gbogbo wa ká subscribe síbẹ̀ ẹ jẹ́ kí n sọ ìdí tí mo ṣe ń bẹ̀ wá tí mò ń rọ̀ wá pé ká subscribe síbẹ̀ fún yín ṣe rí tá bá ń ṣe ètò báyìí a máa ń ṣe ẹ̀ ó wá ní oríṣiríṣi àwọn ìkànnì tí wọ́n kọ orúkọ sí ọ̀pọ̀lọpọ̀ wọn gan wọ́n kọ orúkọ olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà síbẹ̀ ìmíì wọ́n gbé orúkọ òmìnira ọmọ Odùduwà wọ́n á ṣáà lo orúkọ Yorùbá àbí Odùduwà kìnnìkan síbẹ̀ àmọ́ mo ṣe àkíyèsí ọ̀pọ̀lọpọ̀ èèyàn náà dẹ̀ ti sọ fún mi pé àwọn ṣe àkíyèsí tá bá ṣe ètò Yorùbá Nation tá bá send ẹ̀ síbẹ̀ àbí tí àwọn èèyàn bá send ẹ̀ síbẹ̀ wọ́n máa reject ẹ̀ wọn ò ní jẹ́ kó wọlé débi tí àwọn èèyàn máa wò ó lélẹ̀ tó ń ṣe àpẹẹrẹ pé àwọn èèyàn láabi kan ló wà lẹ́yìn àwọn ìkànnì wọ̀nyí kì í ṣe àwọn ojúlówó ọmọ Yorùbá nítorí pé ẹnikẹ́ni tó bá ní ibi tá a ti ń sọ̀rọ̀ òmìnira ilẹ̀ Yorùbá àbí tí a ti ń gbìyànjú àti dáwọn èèyàn lẹ́kọ̀ọ́ nípa ohun tí à ń ṣe àti ọ̀nà àbáyọ tó bá ní kò yẹ kó máa wá sí rúurú ìkànnì bẹ́ẹ̀ yẹn tó dẹ̀ gbé orúkọ bàbá wa síbẹ̀ tí wọ́n gbé orúkọ Odùduwà síbẹ̀ tí wọ́n gbé orúkọ Yorùbá síbẹ̀ eléyìí ò bójú mu àmọ́ ọmọ tó bá níyà òun ò ní sùn òun náà ò ní fojú kan oorun ẹ jẹ́ ká gbà pé àwọn náà ní ìkànnì wọ́n lè pa àṣẹ tó bá wù wọ́n bẹ̀ wọ́n lè ṣe ohunkóhun tó bá wù wọ́n níbẹ̀ títorí ẹ̀ ni mo ṣe wá dàárò yìí pé kí ló dé tí èmi náà ò lè ṣe tèmi tí n bá ṣe tèmi tí gbogbo àwọn ojúlówó ọmọ Yorùbá tí wọ́n bá lọ síbẹ̀ mo fi Ọlọ́run búra fún yín mo dẹ̀ fi àwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá búra fún yín ẹnikẹ́ni nínú àwọn tó ń sọ̀rọ̀ òmìnira ilẹ̀ Yorùbá tẹ́ bá lọ wo orí ìkànnì yẹn gan sìn ẹ rí àwọn tí wọ́n ti jù síbẹ̀ ó wà ń bẹ̀ mi ò yọ tẹnikẹ́ni kúrò ń bẹ̀ yálà Yèyé Dára ni o Ọmọlúkà ni o Kóìkí ni o bàbá 1010 whoever
ẹ jù síbẹ̀ tó bá ti jẹ́ ẹni tó ń sọ̀rọ̀ òmìnira ilẹ̀ Yorùbá ni mo dìídì kọ síbẹ̀ ni nǹkan tí ìkànnì yẹn wà fún nìyẹn ẹnikẹ́ni tó bá ń sọ̀rọ̀ nípa òmìnira ilẹ̀ Yorùbá ìjọ́kíjọ́ tí ẹ bá rí pé ẹ ju nǹkan síbẹ̀ tí wọ́n bá dá padà ẹ má bínú ẹ béèrè pé kí ló dé tí wọ́n fi dá padà ẹ jẹ́ kí n sọ ìdí tó ṣeé ṣe kí wọ́n dá padà fún yín òní pé bóyá èèyàn 2 mẹ́ta 4 wọ́n ti ju the same video yẹn wọ́n ti jù síbẹ̀ ẹ̀yin náà tún wá fẹ́ jù sí so tí kinní ẹ bá reject ẹ lọ wo orí ibẹ̀ tẹ bá ti wá rí pé ó ti wà ń bẹ̀ ìyẹn já sí wípé kì í ṣe pé wọ́n fi ń ṣe ìkórìíra pé lágbájá ló ṣe àfẹ́ kó wá bí àwa ò bẹ́nikẹ́ni ṣe yẹn ohun tó jẹ àwa lógún ni pé information tá bá ń spread àbí tí anybody tó ń sọ̀rọ̀ nípa òmìnira ilẹ̀ Yorùbá tó bá ń spread it should get out there kí àwọn èèyàn rí kó jáde lọ síta ń bẹ̀ yẹn káwọn èèyàn rí kì í ṣe ọ̀rọ̀ pé ti tèmi nìkan ni kí wọ́n wá gbọ́ àbí ti lágbájá ni kí wọ́n má gbọ́ àwa ò bẹ́nikẹ́ni ṣe yẹn bẹ́nikẹ́ni ṣe yẹn anybody you can do anything as long as tó bá ti jẹ́ òótọ́ ọ̀rọ̀ ló ń sọ tó dẹ̀ ń sọ̀rọ̀ nípa òmìnira ilẹ̀ Yorùbá àbóhun tó máa ṣe ọmọ Yorùbá lóore ẹ jù sórí ìkànnì yẹn ilẹ̀ olómìnira Yorùbá ni mo sọ èmi ni mo create ẹ̀ I'm the one behind it mo dẹ̀ ń sọ fún gbogbo ayé báyìí kan gbọ́ pé èmi ni mo wà behind it ẹni àṣemáṣe tí n bá ṣe ń bẹ̀ ẹ accuse mi ẹni lágbájá mo ju fọ́nrán mi síbẹ̀ mo dẹ̀ lọ wò mi ò rí kankan bẹ́ẹ̀ ò jẹ́ kí kankan wọlé ká wá jọ sọ kí gbogbo ayé bá wa dá sí tí n bá ṣe nǹkan tí ò dáa nítorí pé mo ṣàkíyèsí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ìkànnì tó pọ̀ lórí ẹ̀rọ ayélujára tí gbogbo wa join tá a bá ju fọ́nrán wa síbẹ̀ àwọn èèyàn tó wà lẹ́yìn àwọn ìkànnì yẹn wọ́n máa reject ẹ̀ síta wọn ò ní jẹ́ kó wọlé wọn ò ní jẹ́ káwọn èèyàn wò àbí kí wọ́n report ẹ̀ kí wọ́n flag ẹ̀ kan ní kinní kan ṣẹlẹ̀ so that anytime tẹ́nìyẹn bá ti wá ju fídíò sí ìkànnì yẹn ó máa reject ẹ̀ automatically because wọ́n ti flag ẹnìyẹn pé nǹkan tó ń ṣe pé kò dáa tìtorí ẹ̀ ni mo ṣe àgbékalẹ̀ ìkànnì yẹn kò wù mí láti máa ṣe ìkànnì káàkiri àbí kò ń ṣe ẹgbẹ́ o kò ń ṣe ẹgbẹ́ pé wọ́n máa pera wọn máa ṣe meeting o kò ń ṣe ẹgbẹ́ pé wọ́n máa dáwó o ìjọ́kíjọ́ tí ẹnikẹ́ni bá pè yín tó ní láti ìkànnì yẹn àwọn fẹ́ ṣe ìpàdé àbáwọn fẹ́ dáwó tí ò kì í ṣe èmi ẹ pè mí kẹ́ ẹ sọ fún mi kò sí ẹnikẹ́ni tó máa pè yín bẹ́ẹ̀ pé wọ́n fẹ́ ṣe ìpàdé àbí wọ́n fẹ́ dáwó kankan àmọ́ mo ń sọ fún yín mo dẹ̀ fi ń dá gbogbo ẹ̀yin ọmọ Yorùbá lójú wípé ẹnikẹ́ni nínú àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ àbí ajìjàngbara ilẹ̀ Yorùbá tó bá ju fọ́nrán ẹ̀ síbẹ̀ tó jẹ́ ọ̀rọ̀ òmìnira Yorùbá ló ń sọ ó máa wọbẹ̀ àwọn èèyàn dẹ̀ máa rí wọ́n máa wò ó fún díẹ̀ yìí mo fẹ́ kẹ́ ẹ jọ kẹ́ bá mi subscribe síbẹ̀ ẹ bá mi lọ síbẹ̀ kẹ́ ẹ darapọ̀ mọ́ lẹ́yìn eléyìí ìkànnì yẹn kò sí fún ẹnikẹ́ni láti máa gbé ètò chọ́ọ̀chì wá síbẹ̀ ẹ lè gbé ètò chọ́ọ̀chì wá síbẹ̀ tó bá ní ṣe pẹ̀lú òmìnira ilẹ̀ Yorùbá àmọ́ tí ò bá ní ṣe pẹ̀lú òmìnira ilẹ̀ Yorùbá ẹ má gbé wá síbẹ̀ ẹ lè gbé ètò mùsùlùmí wá síbẹ̀ tó bá ní ṣe pẹ̀lú òmìnira ilẹ̀ Yorùbá tí ò bá ní ṣe pẹ̀lú ẹ má gbé wá síbẹ̀ tẹ́ bá gbé wá màá yọ jáde ẹ lè gbé ètò tó bá jẹ́ ìṣẹ̀ǹbáláyé ẹ lè gbé wá bẹ̀ tó bá ní ṣe pẹ̀lú òmìnira ilẹ̀ Yorùbá tí ò bá ní ṣe pẹ̀lú tẹ́ bá gbé wá bẹ̀ màá gbé jáde ṣé mọ̀ pé gbogbo ọ̀rọ̀ pẹ̀lú àlàyé gbogbo ètò pẹ̀lú ìlànà ni òfin láti sọ fúnra wa ẹ̀ ìlànà láti sọ fúnra wa ẹ̀ àti láyéra wa ìjọ tèmi bá taṣe àgẹ̀rẹ̀ tí n bá sojú ṣáájú àbí tí bá ṣohun tí ò yẹ kí n ṣe ẹ pè mí síta kẹ́ ẹ bá mi wí kẹ́ ẹ pariwo lé mi lórí ẹ dẹ̀ fi ẹ̀rí ẹ̀ jáde àwọn nǹkan tá a ti wá sọ pé ànígbà ń bẹ̀ ẹni tó bá jù síbẹ̀ náà tá a bá blọ́ọ̀kì ẹ má sọ pé wọ́n ṣèkà fún ẹ ìlú tí ò bá sófin kò sẹ́sẹ̀ ń bẹ̀ àtijọ́ láyéra wa a dẹ̀ tún máa sọ lọ́jọ́ wájú àmọ́ mò ń bẹ̀ wá mò ń rọ̀ wá ẹ jọ̀ọ́ ẹ polongo platform yẹn ẹ bá mi lọ síbẹ̀ ẹ bá mi join platform yẹn tí èrò bá pọ̀ ń bẹ̀ tí èrò tó wà ń bẹ̀ bá pé 3000 tí a bá ń ṣe program lójoojúmọ́ tí ẹ ń kálukú ju tiẹ̀ síbẹ̀ nínú 3000 yẹn tó bá jẹ́yàn 1000 ló wò láti bẹ̀ àwọn 1000 yẹn àwọn bí wọ́n bá spread kìíní yẹn pé wọ́n send ẹ̀ nǹkan tán bá gbọ́ ń bẹ̀ tó ṣe wọ́n láǹfààní tán bá fẹnu wọn máa sọ fáwọn èèyàn tán bá rí information yẹn máa spread gan it's better than bí wọ́n ṣe ń ṣe kíni wọ́n ń dé wa mọ́lẹ̀ wọn ò fẹ́ jẹ́ kí information wa kó máa jáde síta so we need to find a way around it that is the only reason why I created it mi ò need it for anything but I ní láti find a way láti get around wípé kí àwọn èèyàn kan máa control nǹkan tá a lè ṣe àti nǹkan tá a lè ṣe
a ní láti find a way láti get around it. Everybody should have freedom láti ṣe nǹkan tó bá wù. A dẹ̀ ti understand wọ́n ti fi ṣe pé àwọn làwọn ní àwọn nǹkan nìyẹn àwọn ò dẹ̀ fẹ́ wá ń bẹ̀. Bóyá àwọn tó ń ṣiṣẹ́ fáwọn olóṣèlú ló wà lẹ́yìn àwọn nǹkan nìyẹn. So ẹ jẹ́ ká filẹ̀ fún wọn. Àmọ́ tá a bá ní titi wa kò sẹ́ni tó máa wá dí wa lọ́wọ́ ń bẹ̀. A lè máa ṣe nǹkan wa bó ṣe wù wá. So ẹ jọ̀ọ́ mo bẹ̀ wá mo rọ̀ wá. Ilẹ̀ olómìnira Yorùbá, I'm telling you now, anybody bá ní wọn men tó wà behind it, èmi ni mo wà behind ẹ̀. Mo ṣẹ̀ṣẹ̀ create ẹ ni. Ìwọ tó bá jẹ́ ojúlówó ọmọ Yorùbá tó mọ̀ pé nǹkan tá à ń ṣe yìí ó ṣàǹfààní fún ọmọ Yorùbá, ẹ bá wa lọ síbẹ̀, ẹ join ẹ̀. Mo dẹ̀ ń sọ fún gbogbo yín báyìí, ìkànnì yẹn ò wà fún láti kóra wa jọ láti máa ṣèpàdé, kò wà fún láti kóra wa jọ láti máa dáwó. Tẹ́nikẹ́ni bá kọ nǹkan kan tó jẹ mọ́ owó síbẹ̀ pé kán wá dáwó, àbí tó bá pè yín tó ní láti bẹ̀ ni pé wọ́n fẹ́ ṣèpàdé, ẹ má dá wọn lóhùn. Ẹ pè mí lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀, màá sọ fún yín tó bá jẹ́ bẹ́ẹ̀ tí ò bá jẹ́ bẹ́ẹ̀. Lẹ́yìn tí mo ti sọ eléyìí, a máa tẹ̀síwájú. Ẹ̀kejì tí mo fẹ́ sọ kó tó di pé bóyá màá gbàgbé. Ẹ jọ̀ọ́ gbogbo ẹni tó bá ń gbọ́ mi lórí ìkànnì, tó bá ní access láti bá bàbá wa olóyè Professor Banji Akintoye sọ̀rọ̀, àbí bàbá wa olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà, àbí ẹmẹni tó máa ní access láti bá wọn sọ̀rọ̀ at any time. Ẹ jọ̀ọ́ mo bẹ̀ wá mo rọ̀ wá, ẹ bá mi jíṣẹ́ ẹ̀ fún bàbá. Ẹ bá mi jíṣẹ́ ẹ̀ fún bàbá wa. Ẹ bá mi jíṣẹ́ ẹ̀ fún bàbá wa Professor Banji Akintoye pé àwa ọmọ Yorùbá o, àwa ojúlówó ọmọ Yorùbá o, àwa wà lẹ́yìn wọn o. Ohun tó bá wu ẹnikẹ́ni kí wọ́n sọ àbí kí wọ́n lọ gbé jáde ní anywhere. We are not padà lẹ́yìn wọn láíláí because a mọ̀ wọn, a dẹ̀ mọ̀ nǹkan tí wọ́n ti go through. Ṣùgbọ́n mo fẹ́ bẹ̀ wọ́n, mo fẹ́ rọ̀ wọ́n kí wọ́n jọ kí wọ́n ṣe wá láǹfààní kankan, ṣe wá lóore kan. Gbogbo ẹ̀yin àgbààgbà tẹ́lẹ̀ wà nídìí ètò, ẹ ti ṣe kíní ti ṣẹlẹ̀ ńgbà kan rí, wọ́n dẹ̀ find the solution sí. Èmi dẹ̀ nígbàgbọ́ pé ìgbà tó yá solution yẹn work. The same solution yẹn lèmi fẹ́ suggest báyìí. It's not anything new. Mi ò mú nǹkan kan tó tuntun wá. Ẹ rántí ìgbà tí bàbá wa olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà tó jẹ́ pé tí wọ́n bá jáde tí wọ́n bá sọ̀rọ̀, àwọn èèyàn máa lọ twist ẹ̀, nǹkan tí wọ́n sọ náà máa ní wọ́n sọ. Tí olóyè ò bá sọ̀rọ̀, àwọn èèyàn máa lọ ṣe fọ́nrán, wọ́n á gbé àwòrán wọn síbẹ̀, wọ́n á ní olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà ó sọ báyìí, ó sọ báyìí. Ìgbà tó dáàrin kan, ohun tí bàbá yẹn ṣe ni pé wọ́n yan Kóìkí, Ọláyọmí Kóìkí ti Kóìkí Media. Wọ́n lòun ni spokesperson àwọn. Ohun tẹ́ ẹ bá gbọ́ lẹ́nu ẹ̀, ẹ gbà pé àwọn làwọn sọ. Olóyè jáde fúnra wọn one time, wọ́n sọ fún gbogbo wa. Wọ́n lòun kóhun tẹ́ ẹ bá gbọ́ lẹ́nu Ọláyọmí Kóìkí ti Kóìkí Media. Àwọn ni àwọn yàn ní agbẹnusọ, àwọn làwọn sọ. Àbí tí ẹ bá gbọ́ lẹ́nu àwọn gangan tẹ́ rí àwọn gangan tí àwọn sọ, òun ni ọ̀rọ̀ táwọn sọ. Any other one tẹ́ bá gbọ́ from anywhere, wọ́n láwọn kọ́ làwọn sọ, kẹ́ pe àwọn kẹ́ béèrè. Títí di bí èmi àti yín ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí láago tá a wà yìí, olóyè ò tí ì jáde lọ́jọ́ kankan láti wá sọ fún wa pé Ọláyọmí Kóìkí ò kì í ṣe agbẹnusọ àwọn mọ́, àbí bẹ́ẹ̀ kọ́ ni. Fún díẹ̀ yìí, every time tí Ọláyọmí Kóìkí bá jáde tó bá ní olóyè ní kí n sọ báyìí, ọ̀pọ̀lọpọ̀ wa a máa ń believe ẹ̀ nítorí pé olóyè ti sọ fún wa bẹ́ẹ̀. Then tá bá rí olóyè fúnra wọn tí wọ́n ń sọ̀rọ̀, a máa ń believe ẹ̀. So I need the same thing fún bàbá wa Banji Akintoye. We need the same thing for Professor Banji Akintoye. We need a spokesperson. Kí bàbá choose ẹnìkan tó máa jẹ́ spokesperson fún wọn. It could be a male, it could be a female. And anytime tí anybody bá pe bàbá, ẹni yẹn gbọ́dọ̀ máa wà ń bí conversation yẹn, either on phone or anywhere. Tó bá jẹ́ pé àwọn tó ṣeéṣe kan jẹ́ bí olóṣèlú ni, the conversation should be taped. It should be recorded. Kò di dandan kẹ́ wá play ẹ̀ fún wa, a fẹ́ gbọ́. But nítorí ọjọ́ kan ọjà, nítorí ọjọ́ kan àdọ́gbọ́n sí tó máa fẹ́ parọ́ mọ́ yín, evidence máa wà tó máa back gbogbo nǹkan tẹ́ ń sọ up. We believe you. Either you have evidence or not, it doesn't matter. But we still need to protect you, and we need to protect the struggle. A ní láti protect yín, a dẹ̀ ní láti protect the struggle yẹn. So a ní láti ní kí ni wọ́n ń pè strategy tá máa gbà ṣe.
eléyìí tí olóyè tó ṣe lọ́dọ̀ olóyè Sunday Igboho yẹn ó work. Àwọn èèyàn kan lè máa sọ fún yín pé kò work àbí ó rí bákan. No, there is nothing wrong with it. Ó work. Because kíní yẹn ó calm a lot of irọ́ tí wọ́n máa ń pa mọ́ olóyè, ó calm ẹ̀ down. Because nígbà tẹ́ ẹ̀ bá gbọ́ lẹ́nu Koiki, tẹ́ ẹ̀ dẹ̀ gbọ́ lẹ́nu olóyè, everybody máa béèrè question. Everybody máa béèrè question. And by the time tán bá máa fi dé ọ̀dọ̀ olóyè, àbí tí Koiki bá máa fi sọ̀rọ̀, tán bá ní olóyè ò sọ bẹ́ẹ̀, ẹ tó sọ bẹ́ẹ̀ tán máa pè pé ó yá ńbo ló ti gbọ́, ta ló sọ fún ẹ, wọn kì í rẹ́rìí mú jáde. Wọn kì í rẹ́rìí mú jáde. Iṣẹ́ olóṣèlú ni gbogbo nǹkan tẹ́ ń rí nílẹ̀ yìí. That's their strategy. Tí wọ́n bá rí ẹ mú, tí wọ́n rí nǹkan ṣe, they will find means. They will find means. They will find means. Mo ń gbọ́ lẹ́ni lórí ìkànnì kan tó ń dárúkọ ọ̀gbẹ́ni tó ṣiṣẹ́ rándanrandan yẹn. Wọ́n lórúkọ ẹ̀ ń jẹ́ Dr. Oríire. Wọ́n ní Dr. Oríire lórúkọ ẹ̀ pé ó ní hospital ní Adó Èkìtì. In fact, èèyàn kan gan sọ̀rọ̀ ẹ̀ gan. Bí mo ṣe ń gbọ́rọ̀ ẹ̀ gan sí wọ́n tẹ̀ tí ń sọ pé bóyá ọwọ́ ẹ̀ ò mọ́. Ara nǹkan tá à ń sọ nìyẹn, gbogbo àwọn àṣàwọ̀ àwọn olórí burúkú tí wọ́n sá wọnú Yorùbá nation. Alálẹ̀ máa lé wọn jáde, àṣírí wọn máa tú ni. Nítorí pé àwa ò di ẹrùkẹrù àdìdìkudì lọ sínú Yorùbá nation. Àdẹ̀ nígbàgbàkúgbà nínú Yorùbá nation. Gbogbo ẹni tó bá ní olórí burúkú lòun tó sá pamọ́ sínú struggle yìí, tó rò pé bóyá ó máa dàrú, àbó máa dọ́gbọ́n ṣe arúmọjẹ, ó máa tẹ̀lé wa délẹ̀ lérí, ó máa wá gbé wàkíwà ìwà rándanrandan wọn yẹn wá. Bí àṣírí wọn ṣe máa tú nìyẹn. Bí àṣírí wọn ṣe máa tú nìyẹn lẹ́yọ kọ̀ọ̀kan. Bá àṣírí wọn ṣe máa tú nìyẹn. Ṣé mọ̀ pé láàrin ọ̀sẹ̀ kan nǹkan méjì ni wọ́n jù tó jẹ́ nǹkan ńláńlá. Wọ́n kọ́kọ́ fẹ́ dájàlẹ̀ láàrin màmá yẹn àti bàbá Akíntóyè. Ìyẹn ò wọ́ọ̀kì fún wọn. Wọ́n wá lọ padà wá. Wọ́n dọ́gbọ́n, ọ̀tọ̀ ní nǹkan tó wá tẹ́nìyẹn bá bàbá sọ. Ọ̀tọ̀ ní nǹkan tó ṣẹlẹ̀. Ọ̀tọ̀ ní nǹkan tí wọ́n lọ sọ fún Sahara Reporter. Ẹ wo, ẹ jẹ́ ká máa ṣe sùúrù ńgbà mí o. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀, mi ò láìkì Sowore síbi kankan, kò ṣe mí o. But mi kàn láìkì attitude yẹn àti arrogance tó ń gbé káàkiri. So kì í ṣe pé bóyá I'm speaking on his behalf. Ìwọ̀nba ní kẹ́ jẹ́ ká bú mọ́. Ibi tó jẹ̀bi sí ni pé as a reporter, he should have investigated that. Definitely, Sowore mọ̀ pé bọ̀bọ́ yẹn wà lára àwọn tó ń pariwo Yorùbá nation. So if somebody like that now brings him information and says this is what is going on, and then you all know pé politician ni Sowore, and gbogbo wọn bọ́n ṣe wà yẹn kò yọ ẹgbẹ́ òṣèlú kankan kalẹ̀, gbogbo wọn pátápátá bọ́n ṣe wà yẹn, they are all striving and struggling pé káwọn rí nǹkan kan táwọn máa fi da platform Yorùbá nation yẹn rú. So Sowore saw it as an opportunity wípé information kan ló dé yìí, ó dẹ̀ wúlò, ó sáré jù síta. Ẹ jẹ́ a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ẹ̀mí tó gbé wọ̀ tó fi jù síta, ṣùgbọ́n ló jẹ́ ká mọ̀ pé wọ́n fẹ́ ṣiṣẹ́ láabi lábẹ́. Tí ò bá gbé síta tó bá sì gbé pamọ́ ná, tí bọ̀bọ́ yẹn tún wá ń lọ sọ́dọ̀ bàbá tó lọ ń ṣe àwọn nǹkan míì, tó lọ ń rìkọ́dù àwọn similar things, tó jẹ́ pé bàbá ò dẹ̀ mọ̀ pé ọgbọ́n ọ̀rọ̀ tó fẹ́ pamọ́ wọn ló ń dá, tó wá pàìlẹ̀ ẹjọ́ tó wá pọ̀, ẹ mọ̀ pọ́rọ̀ yìí máa bàjẹ́ kọjá nǹkan tá à ń sọ yìí. Ẹ jẹ́ ká dúpẹ́ pé ẹ̀mí yẹn tì, ó lọ gbé kinní yẹn lẹ̀, àṣírí yẹn tú síta. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ìyẹn jẹ́ yẹn lórí yẹn. Mo nígbàgbọ́ pé Ọlọ́run á jẹ́ ká rẹ́ni tó máa lọ sọ fáwọn bàbá pé àwọn ọmọ kéékèèké kan ń sọ̀rọ̀ o, àmọ́ ẹ má jẹ́ àfọ̀rọ̀ wọn sọ̀rọ̀ ọmọdé. Ẹ jẹ́ ká mú un lò. Kí wọ́n gba spokesperson fún bàbá. Ìyẹn ò mí pé bàbá ò ní sọ̀rọ̀ fún rárá wọn. Ìyẹn ò mí pé bàbá ò ní máa jáde sọ̀rọ̀ fúnra wọn. Ṣé bólóyè ń jáde wọ́n sọ̀rọ̀, ṣe bá ń rí wọn. A dẹ̀ mọ̀ pé bàbá is highly learned. Bàbá kàwé, odidi professor. So ìyẹn ò ń ṣe pé bóyá ìwọ̀n mọ̀rọ̀ sọ àbí anything. But just to guide against all this rubbish tí wọ́n fẹ́ máa gbé wá. Àráàyè fún gbogbo orú rubbish yẹn. Àráàyè fún. So inú mi máa dùn tàbá rẹ́ni tó máa fi ọ̀rọ̀ yìí tó bàbá létí. It could be anybody, kí bàbá wo àwọn èèyàn àwọn bọ̀ kó jẹ́ àwọn tí bàbá finú tán tó bá ṣe é ṣe kán búra fẹ́ nìyẹn, kán búra fún pẹ̀lú Kùránì, kán búra fún pẹ̀lú Bible, kán búra fún pẹ̀lú Ògún, kán wá gbéṣẹ́ yẹn fún kó máa ṣe. Tán bá ti wá bí dáa kó dalẹ̀, kó lọ ṣe nǹkan tí ò dá lẹ́yìn, kó lọ gbàbọ̀dè, kó wá wo nǹkan tó máa ṣẹlẹ̀. But we need something like that. Bàbá ti dàgbà, in fact kò tiẹ̀ yẹ kán jẹ́ kán máa da bàbá láàmú bó ṣe ń da bàbá láàmú yẹn. Bọ̀ ìyẹn jẹ́ bẹ́ẹ̀ yẹn, màá gbé yẹn tì sẹ́gbẹ́ kan. Nǹkan tí mo fi wọlé tẹ gbọ́ lẹ́ẹ̀kan yẹn, mo máa gbé padà wá kẹ́ ẹ listing dáadáa sí ohun tí ọ̀gbẹ́ni yìí ń sọ. Mo fẹ́ kẹ́ ẹ listing. Ẹ tẹ́ ń wò lójú ìran yìí, mẹ́mbà APC ni nígbà kan rí.
Although báyìí ó ti resign, ó lóun ò ṣe mọ́. Ó lóun ò ṣe mọ́. Ó ní ìdí tí mo ṣe ń pe àkíyèsí yín sáwọn kinní yìí o. Nǹkan tó ń mú àwọn ọmọ ẹgbẹ́ tí wọ́n ń sá jáde ńbẹ̀ pé èmi ò ṣe mọ́ o, èmi ò lọ́wọ́ sí eléyìí o. Mo fẹ́ kí ìwọ tó ń wò mí tó ń gbọ́ mi báyìí kó mọ̀ pé wàhálà wà ní. Wàhálà wà lórí ètò tí wọ́n lọ ṣe àti àgbékalẹ̀ tí wọ́n ṣe yẹn ni. Nǹkan tó mú àwọn tí wọ́n jọ ń jó tẹ́lẹ̀, tí wọ́n jọ ń parọ́ fún wa, tí wọ́n jọ ń fi àwọn èèyàn lọ́kàn balẹ̀ lórí irọ́, tí wọ́n ń sá jáde pé èmi ò ní lọ́wọ́ sílẹ̀, èmi ò sí ńbẹ̀. Ó yẹ kẹ́ ẹ mọ̀ pé wàhálà wà ńbẹ̀ ni. Ẹ tútù nǹkan tó sọ gbọ́. Ẹni tí ẹ ń wò tó ń sọ̀rọ̀ yìí, ó ní wọ́n ń pè ní Daniel Buala. Daniel Buala lórúkọ arákùnrin yìí tó ń sọ̀rọ̀ yìí. Ẹ gbọ́ ohun tó sọ lẹ́ẹ̀kan sí. That fails to have at its very core an understanding of advancing a cause that is right and moral, then that is not a political party, it's merely a conspiracy to seize power. The reason is because what is propounded by Eisenhower? He said, and I believe, that any political party that fails to have at its very core an understanding of advancing a cause that is right and moral, then that is not a political party, it's merely a conspiracy to seize power. The philosophy propounded by Eisenhower. He said, and I believe, that any political party that fails to have at its very core an understanding of advancing a cause that is right and moral, then that is not a political party, it's merely a conspiracy to seize power. Grounds is hinged on the philosophy propounded by Eisenhower. He said, and I believe, that any political party that fails to have at its very core an understanding of advancing a cause that is right and moral, then that is not a political party, it's merely a conspiracy to seize power. Now, ìwọ tí o bá mọ̀ Daniel Buala, ẹ lọ Google orúkọ ẹ̀, Daniel Buala, B-W-A-L-L-A. Ẹ lọ wo nǹkan tó kọ nípa ẹ̀. He's not just an ordinary politician. This man is an highly respected lawyer from the UK, recognized by the highest body in the UK. Now, he happens to be a member of APC, Association of People Conspiring to Seize Power at all costs. Ẹ rántí statement tí mo kọ́kọ́ sọ fún wa ní bẹ̀rẹ̀ wípé ṣé ẹ rántí nǹkan tí Tinubu sọ ọjọ́ kìíní àná. Ó ní gbogbo nǹkan tó bá gbà ló máa fi dàdà yìí. Gbogbo nǹkan tó bá gbà ló máa fún tó máa fi jẹ president. Which means tí àwọn Hausa Fulani bá pe Tinubu pé the only way tó máa fi di president tó máa fi di ààrẹ ni wípé o ní láti mọ̀ pé nǹkan tá a fẹ́ ṣe ní agenda wa ní o dẹ̀ lè sọ síta àmọ́ nǹkan tá a fẹ́ kó gbé kalẹ̀ ní nǹkan tá a dẹ̀ fẹ́ ṣe ní. So definitely Tinubu ti mọ̀ nǹkan tó fẹ́ ṣe, ó ti mọ̀ bí tí wọ́n ń lọ, ó dẹ̀ mọ̀ nǹkan tó máa ṣẹlẹ̀. But the mere fact wípé ó ti sọ wípé gbogbo nǹkan tó bá gbà lòun máa fún tó máa fi jẹ president, then he's ready to do it. Àwọn people yìí, àwọn èèyàn bíi Daniel Buala, wọ́n ti rí reason wípé this is a dangerous game. This man is going too far. Ẹ̀mí àwọn èèyàn náà fi ń ta tẹ́tẹ́ tán fẹ́ fi ṣòfò yìí. I believe they already called him and spoke to him. Wọ́n dẹ̀ ti rí pé ó wà hell bent on gaining power, on getting to the presidency. Ìyẹn jẹ́ lógún ju ẹ̀mí àwọn èèyàn lọ. Ìyẹn jẹ́ lógún ju ohun tí gbogbo èèyàn ń sọ lọ. Tìtorí ẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ wọn, ẹ lọ wọnú ẹgbẹ́ yẹn nísìn, ẹ lọ wọnú ẹgbẹ́ yẹn sìn. Bí Haúsá nú wọn, bí wọ́n ṣe ń kúrò, bẹ́ẹ̀ náà ni Yorùbá nú wọn náà ṣe ń kúrò. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ń kúrò. Now, tẹ́ bá wá lọ wo demography àwọn tó ń kúrò ń bẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ lè máa sọ fún yín pé àwọn tó pọ̀ nú wọn Christian ni wọ́n. Yes. Wọ́n lè wá fẹ́ máa prove point fún yín pé ìdí tán fi ń kúrò ní pé torí pé Muslim ticket. Yes, wọ́n ń kúrò torí Muslim ticket because they feel it's not right. They feel this is not the right time fúrú nǹkan bẹ́ẹ̀ yẹn láti ṣẹlẹ̀. Tí ì ṣe Muslim ticket. Àwọn èèyàn wọ̀nyí wọ́n ń pa gbogbo èèyàn káàkiri ìlú. Boko Haram gbalẹ̀, ISWAP gbalẹ̀ Nàìjíríà. Ẹ wá lè fẹ́ ṣe Muslim ticket. Àwọn idiot kan, àwọn educated idiot kan, wọ́n wá jáde, wọ́n wá ń sọ̀rọ̀ pé what is wrong with Muslim ticket? A lot is wrong with it. You don't do that in a country where there is chaos already, where people are being killed daily. Wọ́n pààyàn lójoojúmọ́. Ẹ̀dẹ̀ mà àwọn tó ń ṣiṣẹ́ yìí. Bó tiẹ̀ jẹ́ pé à ń sọ pé kinní yìí kò sí nínú ẹ̀sìn Islam. Bó tiẹ̀ jẹ́ pé à ń jáde, à ń defend ẹ̀, àfẹ́ kíjà ṣẹlẹ̀.
a ní kò sí nínú ẹ̀sìn Islam but tí wọ́n bá ń pààyàn lọ́wọ́ kí ni wọ́n ń pariwo Allahu Akbar kọ́ ni wọ́n ń pariwo ni. ṣé àrí nínú àwọn mùsùlùmí lókè ọ̀yà tó jẹ́ pé every time táwọn pípì bá lọ tán bá ṣiṣẹ́ láàbí wọn inú wọn máa ń dùn, wọn máa ń pàtẹ́wọ́ ni. Inú wọn máa ń dùn, wọn máa ń pàtẹ́wọ́ ni. Ìwọ tó pe rẹ̀ ní Christian tí wọn náà jókòó síbẹ̀ tó ń jójó òṣìkiri tó ń ṣe jàgínníjàgan ọmọ yín ni ẹ jẹ́ kó ṣe ikú ni wọ́n ń gbé bọ̀ wá bá ẹ ńlé tó ń wò yẹn tó dákẹ́ jẹ́jẹ́ tó ń pàtẹ́wọ́ òun pàtẹ́wọ́ fún kú tó ń bọ̀ wá pa ẹ́ òun pàtẹ́wọ́ fún kú tó ń bọ̀ wá pa ẹ́. We show you the video. Ẹgbọ́n nǹkan tí wèrè yẹn ń sọ lẹ́nu nígbà tí Buhari wọlé, ẹgbọ́n nǹkan tí wèrè yẹn ń sọ lẹ́nu. Ó sọ pé ọwọ́ àwọn ti bàjọba. Ẹ wo gbogbo nǹkan tó promise pé àwọn máa ṣe fún wọn nílẹ̀ Ìgbò. Ṣé wọ́n ṣe fún wọn? Wọ́n ṣe fún wọn o. Wọ́n ṣe sí wọn o. Ó lọ́wọ́ àwọn ti bàjọba. Ó láwọn máa show Ìgbò. Àwọn máa punish wọn. Gbogbo ìyà tí wọ́n fi jẹ àwọn èèyàn wọn. Bí wọ́n ṣe ń arrest wọn gbà yẹn tán ń pè wọ́n ní Boko Haram. Ṣé wọ́n máa fi ìyà yẹn jẹ Ìgbò lọ́wọ́ báyìí? Ṣé mọ iye ẹ̀mí tó ti ṣòfò nílẹ̀ Ìgbò? Ìwọ tó bá nírọ́ ni wọ́n ń pa kò mọ kankan pa Boko Haram. Go and listen to that statement he made and go and watch everything that is happening in the East. Ó jọra wọn àbí ò jọra wọn? Ó jọra wọn àbí ò jọra wọn? So ẹni tó bá fẹ́ proof fún mi tó fẹ́ sọ fún mi pé bọ̀bọ́ yẹn ò mọ kankan pa Boko Haram, kò mọ kankan pa bandit, kò mọ kankan pa ISWAP, ẹ lọ wá evidence mi jáde wá kẹ́ wá fi proof ẹ̀ fún mi. Torí mi ò tí ì rí nǹkan kan tí anybody gbé jáde láti sọ fún mi pé kò mọ kankan pa ẹ̀. Ọ̀rọ̀ ẹnu ara ẹ̀ tó fẹnu ara ẹ̀ sọ ni àti gbogbo nǹkan tó dẹ̀ ń sọ à ń verify ẹ̀ a dẹ̀ rí pé ó ń happen bó ṣe sọ pé ó máa happen. Now èèyàn kan ni mo dárúkọ fún yín yẹn o, èèyàn kan lẹ sì gbọ́rọ̀ lẹ́nu ẹ̀ yẹn o. Ẹ jẹ́ ká wo fọ́nrán ọ̀gbẹ́ni yìí. Bó ti jẹ́ pé ọ̀gbẹ́ni tí mo fẹ́ fi hàn yín èmi ò fìgbà kan like ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ọ̀gbẹ́ni tó ń sọ̀rọ̀ ń bíbà tí mo fẹ́ fi hàn yín mi ò fìgbà kan like ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Eléyìí ni wọ́n ń pè ní ọ̀gbẹ́ni tí mo fẹ́ fi hàn yín sìn ó ní wọ́n ń pè ní Elisha Abo. Òun already mi ò like ẹ̀. Tẹ́ bá rántí nígbà kan ṣé rántí senator tí wọ́n ní ó lọ síbi tí wọ́n ti ń ta sex toy tó lọ ra sex toy tó gbáyàn létí tó lẹ́yàn bẹ́ẹ̀ bọ̀bọ́ yìí ni ọ̀gbẹ́ni yìí ni èmi ò fìgbà kan like ẹ̀ bọ̀ ẹ listen kẹ́ gbọ́ nǹkan tó ń sọ ń bíbà ẹ gbọ́ ọ̀rọ̀ tó sọ lẹ́nu ń bíbà. Efforts by the Christian community within the APC in northern Nigeria. Of course, I saw the communication yesterday. Yes. Efforts to make sure that your interest is factored in. It never came to be. What consideration? Because the presidential ticket holder said competence. Do you align with that? I think it is insulting. It is insulting to say no competent Christian to be a vice president. How competent is Tinubu to be president? If you say my father, because my father is a Christian in the north, my father is not competent. No bishop is competent. No Christian professors are competent. I think that is annoying. That is. He should come and apologize to Christians for saying that. That is based on competency. That is insulting. What do you mean by I'm not competent? My father is not competent. My professors are not competent. My bishops are not competent. Now nobody is competent. And I said before, this shouldn't be what Christians should be crying out for. Muslims should supposed to take up this fight and say, we don't accept this because it is against the Muslim faith. Some of them have actually. Yes, but of course, look at so many of the illiterates of them who doesn't read Quran. They're all over the place saying it's a jihad. It's not jihad. Is that interpretation? Ṣé gbọ́ nǹkan tó sọ? Ṣé gbọ́ nǹkan tó ní wọ́n ti ń sọ lókè ọ̀yà? Wọ́n ní wọ́n sọ pé jihad làwọn fẹ́ ṣe. Ìwọ tó bá mọ̀ túmọ̀ jihad, go and read it. Go online and Google what jihad is. Even though nǹkan tí Kùránì sọ pé jihad gbọ́dọ̀ jẹ́, òun kọ́ ló jẹ́ lọ́dọ̀ àwọn wèrè amukumẹ́kọ̀ yìí. Ṣé rí gbogbo ẹ̀yin idiot tẹ́ ń kọ́kọ́ kúkọ tẹ́ ń kọ lórí line yẹn? Mo rí yín o, mi ò ráyè tí yín ni. Because I've warned you, mo ti warn yín kí n tó bẹ̀rẹ̀ program. Ìwọ tó bá mọ̀ pé o gbẹ́sìn lórí,
àbí Tinubu ni bàbá ẹ òun ló ń fún yín lóúnjẹ ńlé yín mo ti ní kẹ́ kúrò lórí platform kẹ́ má wá síbí báyìí ẹni tó bá misbehave mo máa sọ̀rọ̀ sí so if you like yourself lọ start platform ti tiẹ̀ kó lọ máa sọ nǹkan tó wù ẹ́ kó máa kọ nǹkan tó wù ẹ́ ń bẹ̀ mi ní wá bẹ̀ wá disturb ẹ but don't come here and write nonsense and don't come here and say nonsense lọ fọ́ọ̀mù platform tiẹ̀ kó lọ máa ṣe nǹkan tó bá wù ẹ́ ń bẹ̀ mi ní wá síbẹ̀ so mo fi Ọlọ́run bẹ̀ mo dẹ̀ fi ìyọ́nú Ọlọ́run bẹ̀ tó bá wá ìbínú Ọlọ́run tó dẹ̀ fẹ́ kí gbogbo ègún tó wà nù Kùránì tó ló gbàgbọ́ nú ẹ̀ yẹn gbogbo ègún tó wà nù Bíbélì tó ló gbàgbọ́ nú ẹ̀ yẹn gbogbo ẹ̀sìn tó bá wù kó máa sìn gbogbo ègún tó wà ń bẹ̀ tó bá fẹ́ kó bọ́ sórí ẹ nítorí pé mi ò pè ẹ́ mi ò dẹ̀ ránṣẹ́ sí ẹ kó rọra jáde lórí platform yìí báyìí tí ò bá ti tẹ́ ẹ lọ́rùn kó rọra jáde báyìí tí ò bá ti tẹ́ ẹ lọ́rùn I've warned you before I started I've warned you I warned you guys before I started if you don't like it I'm going to talk about religion if you don't like it walk away now ìyẹn wá gbé mi padà wá sí ibi irọ́ tí wọ́n pa fún wa ńjọ́ kìíní àná nígbà tí wọ́n gbé Buhari dé ẹ rántí pé mo sọ fún wa pé Túndé Bákàrè bàbá ọmọ àlè olè ayé àtọ̀run tó ń parọ́ mọ́ Ọlọ́run jẹun ni ṣé mọ̀ pé Túndé Bákàrè àti Tinubu bí wọ́n ṣe ń gba wájú ni wọ́n ń gbẹ̀yìn Túndé Bákàrè òun ni image maker Buhari òun ló ń sọ fún wa pé Buhari pé driver tó ń wá Christian ni ẹni tó ń dáná fún nílé Christian ni wọ́n paint picture yìí pé Buhari is a good man kò sí wàhálà everything wà okay the same picture náà ni wọ́n fẹ́ máa paint fún yín sí pé there is nothing wrong with Muslim ticket ẹ rántí pé ní jail ló ń bẹ̀ yẹn wọ́n ti jáde wọ́n ti ń fún wa ní propaganda bí Bọ́lá Ahmed Tinubu is a Muslim but is married to a Christian ṣé wèrè Rẹ̀mí Tinubu wèrè àwọn aṣẹ́wó tí wọ́n ń pera wọn Christian tí wọ́n máa dé fìlà òsì bàbá Adébóyè wàhálà tẹ ẹ dálẹ̀ yìí ẹ máa rán o ẹ dẹ̀ máa yanjú ẹ̀ bàbá Adébóyè wàhálà tẹ ẹ dákalẹ̀ yìí ẹ máa rán ẹ dẹ̀ máa yanjú ẹ̀ ẹ wà lára àwọn tó dá wàhálà ilẹ̀ àtẹ̀yìn àti Túndé Bákàrè àtàwọn tó kù tẹ́jọ́ ṣe gbogbo kínní ẹ máa yanjú ẹ̀ o ẹ má rò pé ẹ máa sá wọnú jẹ́ẹ̀tì yẹn ẹ máa sá lọ o ikú máa pa gbogbo yín ni nítorí rándanràndan tẹ́ ẹ dá kalẹ̀ yìí ẹ̀yin lẹ máa tán o ẹ̀yin lẹ dá gbogbo wàhálà ilẹ̀ everywhere tán bá ti sọ̀rọ̀ lẹ́nìí tí àwọn èèyàn bá sọ̀rọ̀ pé this Muslim ticket àwọn onígbàgbọ́ nú ẹ̀ pé Nàìjíríà ò lè ṣe we are not that mature láti practice irú nǹkan bẹ́ẹ̀ yẹn especially with the situation on ground ẹ mọ̀ pé ticket and permission to round up and finish up ó lè gbélé wọn lọ́wọ́ yẹn ticket and permission to round up and finish up the job they are doing ó lè gbélé wọn lọ́wọ́ yẹn even though they are deceiving you they are doing it for religion bó tiẹ̀ jẹ́ pé wọ́n ń parọ́ fún ọ̀pọ̀lọpọ̀ pé torí religion làwọn ṣe ń ṣe wọ́n ṣe torí religion wọ́n ṣe torí pé wọ́n fẹ́ gbalẹ̀ onílẹ̀ wọ́n fẹ́ gba nǹkan oníǹkan wọ́n fẹ́ sọ nǹkan oníǹkan dá tí wọ́n ní but wọ́n mọ̀ pé ẹ̀yin èèyàn ẹ máa wà gullible enough ẹ máa fall for that trick religious trick wọ́n mọ̀ pé ẹ máa fall for that trick and you are all falling for it you are all falling for it ẹ ń wo gbogbo àwọn wèrè oníjẹkújẹ tó jẹ́ pé wọn ò fẹ́ kúrò nídìí kòkó ọbẹ̀ níbi tó ti ń jẹun wọ́n ń sá kúrò ńbẹ̀ ara ò dẹ̀ fún yín ọkàn yóò sọ fún yín ọpọlọ yóò sọ fún yín pé wọ́n ti rí ewu tó ń bọ̀ ni wọ́n mọ̀ pé ewu wà ńbẹ̀ ni ẹ rò pé all these people will run away from where they are eating gbogbo àwọn Daniel Buala àti Elisha Abo ẹ rò pé they will speak up if they didn't see wọ́n mọ̀ nǹkan tó ń bọ̀ ni they know the trouble that is coming. That's why they are speaking out so that one ní porúkọ wọn gbà tó bá yá. That's why all of them are running away pé èmi ò ṣẹgbẹ́ yìí mọ́ because it's no longer a political party. It has become something else. It has become a cult group. We must seize power at all costs and then put everybody into slavery. That's what they are doing. Nǹkan ṣoṣo tí gbogbo wọn ṣe ni pé a gbọ́dọ̀ mú gbogbo àwọn èèyàn wọ̀nyí ká kó wọn sábẹ́ wa gbogbo tá bá sọ gbogbo tá bá ṣe already a ti sọ fún yín òfin tí wọ́n gbé kalẹ̀ tán náà fi ń ṣètò ó ti gbé agbára sọ́wọ́ ẹnìkan
ẹnìkan tó bá máa wá ńbẹ̀ yẹn àwọn Hausa Fulani àwọn non control ẹ̀. And these people, they want to take your land. They want to control everything even though they don't have nothing. Àwọn arí èèyàn kan tó jẹ́ pé ó wà well desperate enough. Ó wà desperate torí pé ó fẹ́ gorí àléfà pé òun jẹ́ president. They now offer him pé okay, ó máa jẹ́ president. Gbogbo nǹkan tó bá gbà tá bá máa ṣe. Ó máa jẹ́ president. Bọ́n tó máa mú ní running mate lélẹ́yìí. Òun ló máa present. Tá bá gbọ́ ọ̀rọ̀ tí bọ̀bọ́ ìsọ tán, mo sì máa play another video fún wa. Another person, Baba Chio. There's another man called Baba Chio. Baba Chio is a very close friend to Tinubu. If Baba Chio can come out and say he has already talked to Tinubu that what he's about to do is not good, àmọ́ Tinubu ò gbà, ẹ mọ̀ pé problem wà, ẹ mọ̀ pé there is something behind it. I am sure all of them. I'm a very, I have hundreds of followers on social media. I have So that's the interpretation they are giving. Yes, that's the interpretation they are giving now. That is jihad. It's not jihad. This is anti-Islam. I quoted yesterday in the book of Holy Quran, chapter 4, verses 135. He said, "Oh, you believers, stand for justice. Even if it is against yourself, even if it is against your own parents, even if it's against your own relatives, stand for justice. Be witnesses for Allah." It says stand for justice. Now, if you're now trying to justify injustice because Alagba Abdulrauf Abdulkabir Olamilekan, I will concern myself with this because they are about to play with people's life. Wọ́n máa selection, wọ́n máa wọlé, àwọn èèyàn máa para wọn lórí ọ̀rọ̀ yìí. So we are going to talk about it torí pé àwa ò gbé àfẹ́ kán máa fi ẹ̀mí ọmọ ìyá wa, àfẹ́ kán máa fi ṣòfò. Now, before we go further, kí n tó play any more video, ẹ jẹ́ kí n rán yín létí. Ṣé rí ọ̀rọ̀ Jonah tí mo sọ fún yín, Ànábì Yunus nínú Quran. Ẹ padà kẹ́ lọ wo fọ́nrán yẹn dáadáa kẹ́ dẹ̀ lọ ka ìtàn yẹn dáadáa kẹ́ jẹ́ kó yé yín. Wọ́n sọ fún wa níbẹ̀ yẹn pé ìgbà tí àwọn èèyàn yẹn tí wọ́n fẹ́ gbára wọn lẹ̀ nígbà tí Ọlọ́run fẹ́ gbà wọ́n lẹ̀. Wọ́n kọjú síra wọn máa bára wọn jà o. Wọ́n máa argue o pé religion tèmi ló dáa ju tiẹ̀ lọ. Ti lágbájá ló dáa lọ. Kí ló dé tó ń gbàdúrà pẹ̀lú orúkọ ẹni tó ń gbàdúrà yẹn? Àbí ta ni Ọlọ́run tó ń pè yẹn? Wọ́n béèrè yẹn lọ́wọ́ ara wọn o. Ohun kan tó concern wọn ni pé ẹ̀ńkálukú ń kígbe lóhùn rárá. Ó ń gbàdúrà sí Ọlọ́run tó nígbàgbọ́ nínú ẹ̀. Ìgbà tí wọ́n wá gbàdúrà tán, wọ́n cooperate, wọ́n ṣiṣẹ́ papọ̀ ní o. Wọ́n ṣiṣẹ́ papọ̀, wọ́n pín yẹ́lẹyẹ̀lẹ, wọ́n jẹ́ kí ẹ̀sìn àbí ohunkóhun tí wọ́n gbàgbọ́, wọ́n jẹ́ kó yà wọ́n nípa, wọ́n jẹ́ kó dà wọ́n rú. Wọ́n pawọ́pọ̀, wọ́n wá lọ béèrè pé ìwọ tó tiẹ̀ ń sùn nígbà tí gbogbo wa wà nù wàhálà. Kí ló dé tó ń sùn? Ibo lo ti wá? Ta ni ẹ́? Kí ni ìgbàgbọ́ ẹ? Kí ni ìgbàgbọ́ ẹ? Níbo lo ti wá? Ta ni ẹ́? Inú ọ̀rọ̀ tó ń sọ fúnra rẹ̀, ó ní wọ́n ti wá rí pé gbangba ẹni tó fa wàhálà wà ní. Òun fúnra rẹ̀ dẹ̀ ṣe dájọ́ ara ẹ̀ lójú ẹsẹ̀. Ó ní pé kí wọ́n ju òun sínú omi. Ó ní kí wọ́n ju òun sínú omi. Ó ní kí wọ́n ju òun sínú omi. Pé tán bá ju òun sí inú omi, ìjì tó ń jà wọ́n yìí, ó máa dúró, ó máa dákẹ́ jẹ́. Àmọ́ àwọn èèyàn yẹn nítorí pé wọ́n ní ìbẹ̀rù Ọlọ́run bó tiẹ̀ jẹ́ pé ọ̀tọ̀ọ̀tọ̀ ni Ọlọ́run tí oníkálùkù wọn gbàgbọ́ nínú ẹ̀ tí wọ́n ń gbàdúrà sí. Wọ́n sì tún cooperate náà, wọ́n agree on one thing pé àwọn ò fẹ́ pààyàn, àwọn ò fẹ́ lóko àwọn ò fẹ́ lẹ́mí èèyàn lọ́rùn, àwọn ò dẹ̀ fẹ́ lóko èèyàn lọ́rùn. Wọ́n ní ẹ jẹ́ ká fi gbogbo agbára wa, ẹ jẹ́ ká fi wa ọkọ̀ ojú omi, ká fi wá padà sí etí òkun. Wọ́n wá lo gbogbo agbára wọn ìgbà tí wọ́n rí pé agbára wọn ò gbé mọ́. Wọ́n ní wọ́n ṣe kinní kan, wọ́n wá gbàdúrà sọ́lọ́run, wọ́n wá bẹ Ọlọ́run pé Ọlọ́run orí wa o, má ka ẹ̀ṣẹ̀ arákùnrin sí wa lọ́rùn gẹ́gẹ́ bí ẹ̀ṣẹ̀ ìpànìyàn. Má fi ẹjọ́ arákùnrin bí wá wípé bóyá apá. A rí wípé ìfẹ́ ìwọ Ọlọ́run ni ohun tí a fẹ́ ṣe yìí. Wọ́n nígbà yẹn ni wọ́n wá pawọ́pọ̀, wọ́n gbé wọ́n jù sí omi. Àmọ́ torí pé Ọlọ́run fẹ́ fún Jonah, Ànábì Yunus ní second chance, ó jẹ́ kí ẹja yẹn kó gbé mì.
tí ẹja yẹn wá gbé sí inú fún ọ̀sán mẹ́ta òru mẹ́ta kó tó wá padà lọ pọ̀ kalẹ̀ sí ìlú tí a rán pé kó lọ gangan tó ń sá tí ò fẹ́ lọ nítorí pé a fún ní àǹfààní ìràpadà ẹlẹ́ẹ̀kejì láti jíṣẹ́ tí a rán. Ohun tí mò ń gbìyànjú àti sọ fún wa ni pé ẹ yọ pé bóyá onímọ̀ye sọ fún wa ṣáájú ìwọ tó bá mọ̀ pé o gbé ẹ̀sìn lórí o need láti wà lórí ètò tá à ń ṣe lénìí. Either you are a Christian or Muslim or a traditionalist, just excuse us today. It's not for you. Àmọ́ bàbá Adébóyè, most especially bàbá Adébóyè, nítorí pé tá bá wò lọ tá bá wò bọ̀ gbogbo ìjọba tán ti ń ṣe ní Nàìjíríà láti bí 15-20 years ago, bàbá ọwọ́ yín wà ńbẹ̀, ẹ lọ́wọ́ ńbẹ̀, ẹ má jẹ́ àparọ́ fúnra wa. Àwọn apologists tó ń lọ káàkiri ìsìn tí wọ́n ń pariwo, the only thing they are saying ni pé ṣèbá tọjọ́ ìtọ́ ti ń ṣe, ṣèbí Christian wà ńbẹ̀. Èmi dẹ̀ ti máa ń sọ fún wa lọ́pọ̀lọpọ̀ ìgbà, ẹlòmíì ń fojú jẹ́ Christian, ó ń forúkọ jẹ́ Christian ni, they don't behave like Christ. Ó ní èèyàn kan sì bá mi argue, ó ní ṣèbí senior pastor redeem, ṣèbó òní Ọ̀ṣínbàjò, ṣèbó Ọ̀ṣínbàjò wà ńbẹ̀, kí ló dé tí àwọn èèyàn ń complain? Ṣé ń gbọ́rọ̀ bẹ́ẹ̀ yẹn? Ṣé rí ibi tó gbà kan àwọn bàbá yẹn báyẹn? Irú ẹ̀kọ́ wo ni wọ́n kọ́ àwọn ọmọ ìjọ wọn, àwọn ọmọ ilé ìjọsìn wọn, tí wọ́n wà nínú àwọn tí wọ́n jọ ń ṣe ìjọba? Irú ẹ̀kọ́ wo ni ìyáàfin Christiana Aládé, èmi ò gbà pé kó wà silent, torí pé èmi tí mo ń bá yín sọ̀rọ̀ yìí, mo lè fọwọ́ ẹ̀sọ̀yà, mo lè sọ fún yín, ó lè lọ síbàjò, ó jí owó. Àwọn Haúsá Fúlàní yẹn gan dẹ̀ mọ̀ pé ó jí owó. So stop deceiving yourself and thinking somebody is a pastor, somebody is a Muslim, they cannot do wrong. They are all evil doers. Gbogbo wọn pátápátá ìránṣẹ́ èṣù ni gbogbo wọn, àti onígbàgbọ́ àti mùsùlùmí inú wọn, ìránṣẹ́ èṣù ni gbogbo wọn. Ìránṣẹ́ èṣù ni gbogbo wọn. Wọ́n kàn rí wọ́n rí ẹ̀sìn gẹ́gẹ́ bí àkàsọ̀ lọ síbi agbára ni. They only see religion as a tool to gain power. They only see religion as a tool to get money without working. Olè ní gbogbo wọn, olè pátápátá, olè ayé àtọ̀run. Àwọn ni wọ́n kó àwọn èèyàn sínú wàhálà tó wà nílẹ̀ now. Because if they have been speaking the truth all this while, if they have been doing what is right, ní wà nù situation tá wà lẹ́ni. Ìlú yẹn máa ti pín tipẹ́, Yorùbá máa ti lọ, Ìgbò máa ti lọ, nkálukú máa ti gbọ̀nà ẹ̀ lọ. They are trying to deceive you now by telling you pé ó yá kán lọ dìbò fún bóyá Peter Obi àbí kinní kan. Ṣé rí gbogbo yẹn propaganda ni? Haúsá Fúlàní ò lè gbéjọba fún Peter Obi láíláí. Any youth, anybody anywhere that said they are going to die, tí wọ́n bá jẹ́ kí Peter Obi rule, wọ́n kàn fẹ́ fẹ̀mí ara wọn ṣòfò ni. Those ones are only planning to kill themselves and die for nothing. Hausa Fulani ò ní gbéjọba fún Peter Obi. That's why people like us, we are telling you, we don't believe in all those stuff. Pé wọ́n fẹ́ lọ selection, wọ́n fẹ́ lọ dìbò. And that's why we are yelling, we are shouting every day. Ẹ má waste time wa. Ẹ jẹ́ kán yanjú kíní bí wọ́n ṣe máa yanjú ẹ̀ kíní kálukú máa lọ kíákíá ni. Ẹ má waste time wa rárá. Ẹ jẹ́ kán yanjú ẹ̀ bọ́n ṣe máa yanjú ẹ̀ kíní kálukú máa lọ kíákíá. Ẹ má fa àkókò wa ṣòfò. Ohun tá ń pè fún nìyẹn. So, ọ̀rọ̀ pé ẹnìkan senior pastor my foot. Ẹ wo gbogbo àwọn ọmọ ìjọ, ẹ wo ìyà tó ń jẹun, ẹ wà kísà bọ́n ṣe ń wà kísà kiri. Wọ́n lè jẹun nílé wọn. Àwọn tó wá pera wọn lólórí ilé ìjọ, wọ́n ń kọ́ school ńláńlá kiri, wọ́n ń gbowó ńláńlá, wọ́n ń wa jẹ́ẹ̀tì, wọ́n ń ra helicopter, wọ́n ń ra gbogbo ẹ̀. Gbogbo wọn ni wọ́n ní diplomatic immunity tán bá dé consulate tí wọ́n fẹ́ gba visa, àbọ̀mọ̀ wọn fẹ́ gba visa, àbọ̀mọ̀ ọ̀rẹ́ wọn fẹ́ gba visa, tán bá fún wọn lẹ́tà lọ consulate, wọ́n máa gba visa yẹn lójú ẹsẹ̀, wọ́n máa travel. Àwọn ọmọ ìjọ wọn ò lè jẹ irú àǹfààní yẹn láéláé. Àwọn ọmọ ìjọ wọn lè jẹ irú àǹfààní yẹn láéláé. Yorùbá ní pé àwọn àgbà Yorùbá ní ká ti bí ìsáná kíyèsí oògùn. Ibi tẹ́ máa ti mọ̀ pé ọwọ́ pé gbogbo wọn nǹkan kan ni gbogbo wọn, ọwọ́ nǹkan kan ni wọ́n. Ẹ bá rí pásítọ̀ tó lẹ́sẹ̀ ńlẹ̀ tó lẹ́nu ń bẹ̀ dáadáa.
tó mọ̀ pé òun ní connection fún anybody láti lọ gba visa tí àfáà bá jẹ́ ọ̀rẹ́ tó wá sọ fún pé òun fẹ́ travel òun ní problem visa ó máa recommend ẹ̀ pé kó lọ ó máa bá kọ lẹ́tà wọ́n máa fún yẹn náà visa àwọn méjèèjì máa jọ sọ̀rọ̀ ńgbà yẹn ẹ̀sìn ò ní dìjà it is only ńgbà tán bá fẹ́ máa la orí wa mọ́ra wọn ni wọ́n máa sọ fún wa pé ẹ̀sìn kan dáa jù kan lọ àbí ẹ̀sìn kan ò gbà fún kan so ẹ jẹ́ kí kíní kó lọ yé gbogbo wa ẹ jẹ́ kí gbogbo wa ká la etí wa ká la ojú wa we should not allow them to be playing us like this báwo la ṣe máa jẹ́ kí wọ́n máa play wa lójoojúmọ́ wọ́n mọ bó ṣe bára wọn ṣe lẹ́yìn ṣèbíjọ́ kínní àná àwọn tó máa ń sọ̀rọ̀ nípa àwọn pastor àwọn fake pastor ṣebí oríṣiríṣi fọ́nrán ni wọ́n gbé jáde tí wọ́n fi hàn wá ṣebí arígbà tí bàbá Adébóyè tí wọ́n ń ṣe birthday arí gbogbo àwọn tí wọ́n kó jọ síbẹ̀ ṣebí arí gbogbo àwọn tí bàbá Adébóyè kó jọ síbi birthday tí bàbá ní àwọn ń ṣètò bí gbogbo ẹ̀sìn tó wà nílé ayé bí wọ́n ṣe máa cooperate tí wọ́n máa bára wọn ṣe ṣebí àwọn èèyàn ń béèrè question gbà yẹn pé bàbá ṣé nǹkan tẹ́ ń kọ́ wa ní ṣé nǹkan tẹ́ kọ́ wa nínú ilé ìjọsìn ni I'm not saying it is wrong pé kí àwọn èèyàn bára wọn ṣe but kí ló dé tí wọ́n ń kọ́ àwọn èèyàn ní lesson míì nínú church tí wọ́n fi ń gba owó tó dẹ̀ jẹ́ pé wọ́n dẹ̀ lọ ń ṣe nǹkan míì because wọ́n fẹ́ wà relevant wọ́n fẹ́ sọra wọn di world power. ṣé ẹ notice wípé gbogbo àwọn pastor yìí they love to live like a president wọ́n like láti máa live life bíi pé I'm the president èmi ni governor ohun tá ń ṣe nìyẹn náà ńgbà tí wọ́n bá jẹ́ kí gbogbo àwọn mẹ̀kúnnù gbogbo àwọn tálákà yìí kí wọ́n dá kọ́bọ̀kọ́bọ̀ tọ́rọ́tọ́rọ́ tó wà lọ́wọ́ wọn fún wọn tán wọ́n á ra jet wọ́n á kó security guard jọ wọ́n á ní kán máa march fáwọn kán máa ṣe parade bí ìgbà tó jẹ́ pé president wá sí stadium wọ́n ṣe armed forces remembrance day bọ́n ṣe máa ń ṣe nìyẹn náà ńgbà táwọn náà ti ní jet president ń gun jet àwọn náà ń gun jet president ń gun limousine bulletproof àwọn náà ń gun and they can knock on the door of Aso Rock anytime any day and they go in wọ́n bá president sọ̀rọ̀ they are recognized ìwọ àti èmi àti ìwọ tó ń jàjà ẹ̀sìn yẹn tó ń jà pé mùsùlùmí ni ẹ́ ìwọ tó ń jà pé kristẹni ni ẹ́ yẹn èmi àti ẹ̀ là ń jìyà gbogbo wàhálà tí wọ́n ń dálẹ̀ yìí èmi àti ẹ̀ là ń jìyà gbogbo wàhálà táwọn èèyàn ń dálẹ̀ yìí a dẹ̀ ń pariwo fún yín pé ìgbà tí gbogbo dùgbẹ̀dùgbẹ̀ bá já àwọn èèyàn wọ̀nyí ní dúró wọ́n máa sá lọ ni they will run away wọ́n ní dúró bá yín jẹ́ ń bẹ̀ wọ́n máa sá lọ ni. ìgbà táwọn Boko Haram tó máa pààyàn l'Àbújá ṣé bàbá Adébóyè náà pa àbọ̀mọ bàbá Adébóyè ṣé bí obìnrin tó gbé megaphone tó ń preach káàkiri yẹn ṣé bóun ni wọ́n pa àbóbìnrin yẹn kọ́ ni wọ́n pa ni. So what are you guys telling me? Ẹ má jà parọ́ tanra wa o. Ẹ má jà bá wọn wà nídìí irọ́ àti àbòsí. Yes, Yorùbá nation ni mo dúró fún and nothing else. Yorùbá nation dẹ̀ ti dé, ó ti dúró. I know that. But at the same time, bá a ṣe pariwo ńgbà tán fẹ́ ṣe election lẹ́kìtì ní pé káwọn èèyàn má dá sí. Kán jẹ́ kán realize pé àwọn èèyàn ò ní interest. But bẹ́yìn nǹkan ṣe ń sọ fún wa náà ni pé ká fi wọ́n lẹ̀ bọ̀ ìgbà tí wàhálà ẹ̀ délẹ̀ tán ṣé ẹ̀ gbé wá sórí internet ẹ̀ wá máa pariwo fún wa ẹ̀ wá máa pariwo wíwá Sunday Igboho ẹ̀ bá wa polóyè ẹ̀ bá wa polóyè wọ́n ti ń pààyàn orí gbogbo yín burú láyé yìí olóyè ò níṣẹ́ tó fẹ́ ṣe olóyè ò ní nǹkan tiẹ̀ tó fẹ́ ṣe àwọn èèyàn gidi ò sí ńlẹ̀ tó lóyè ń ronú wọn bí ilé ayé wọn ṣe máa da àti bó ṣe máa kó wọn kúrò ní lẹ́gbẹ̀ẹ́ àwọn mùjẹ̀mùjẹ̀ títí yín ló máa rò ẹ̀yin tẹ́ lọ ń ta ọjọ́ ọ̀la yín tẹ́ ń ta conscience yín. ohun tá à ń sọ yé wa náà nobody is saying pé a fẹ́ ṣe election kò dẹ̀ sẹ́ni tó ń confirm pé anybody máa ṣe election àbí wọ́n máa wọlé election but at the same time kọ́ máa fi ẹ̀mí àwọn èèyàn wá ewu kọ́ máa fi ẹ̀mí àwọn èèyàn wá ewu kẹ́nibọ́dì máa lọ fi life àwọn èèyàn máa lọ negotiate nǹkan tí ò dáa. ó nìyẹn ó lèèyàn kọ́kọ́ yẹn thank you Mr. Shina Akinsanya ó ní wọ́n kọ yẹn ẹ béèrè lọ́wọ́ ara yín ìgbà tí wọ́n pa àwọn èèyàn nu chọ́ọ̀chì lọ́wọ́
wòlíì mélòó ló kú ńbẹ̀, pásítọ̀ mélòó ló kú, àwọn ọmọ ìjọ àtàwọn tó wá jọ́sìn ló kú, pásítọ̀ kankan ò kú. Ẹ béèrè lọ́wọ́ ara yín, ẹ béèrè lọ́wọ́ ara yín. So kí ló dé tá fẹ́ máa parọ́ fúnra wa, tá fẹ́ máa tanra wa jẹ? Everybody ní láti jáde, a ní láti pariwo àwọn bàbá yẹn kí wọ́n mọ̀ pé nǹkan tí wọ́n ń ṣe ò dáa, a dẹ̀ fọwọ́ sí. Ẹ jẹ́ kí n tún pe àkíyèsí yín sí kinní kan, ẹ jẹ́ kí n fún yín ní àpẹẹrẹ kan again. Not too long ago, bóyá bí 2 years ago, gbogbo ala mọ̀ pé ìyàn mú ìlú, ebi ń pa àwọn èèyàn. Ṣé mọ̀ pé wèrè olórí burúkú Lékè, ọmọ bàbá Adébóyè, ó bọ́ síta, Lékè olórí burúkú yẹn, ó bọ́ síta, ó ṣẹnu ẹ̀ gbágagbága, ó wọ aṣọ mọ́là, ó dégò randanrandan kan báyìí, ó dégò ìgò tó ń pè ní Ray-Ban tó máa ń rà lówó ńláńlá yẹn, ó gbé sójú, ó dàbí àkọ́bí wèrè, ó lanu ẹ̀ gbàgà, ó lóun wá gba àwọn èèyàn nímọ̀ràn. Kí ló máa sọ jáde lẹ́nu? Ó ní káwọn èèyàn má pe àwọn mọ́, kán má sọ fáwọn pé ebi ń pa àwọn mọ́, kán má sunkún sáwọn lọ́rùn mọ́. Ó ní kí wọ́n lọ dáko, ó ní tí wọ́n bá dáko wọ́n máa jẹun. Ó ní ṣe báwọn náà ṣiṣẹ́ káwọn tó lówó ni. Ó ní dé àwọn tọ́jú owó àwọn, pé táwọn ò bá tọ́jú owó àwọn, níbo ni àwọn máa ti rí owó tí àwọn èèyàn yẹn máa wá tọrọ owó lọ́wọ́ wọn. Ẹ bá mi béèrè lọ́wọ́ Lékè pé iṣẹ́ wo ló ṣe ń bo ló ti ṣiṣẹ́? Èló ló ń gbà lóṣù níbi tó ti ṣiṣẹ́? Ṣé kò ń ṣe owó tí àwọn mẹ̀kúnnù tó ń bú yẹn, àwọn èèyàn tó ní wọ́n wá ń tọrọ owó lọ́wọ́ àwọn yẹn tí ò ní bẹ̀rù Ọlọ́run, tẹ́rù Ọlọ́run ò bá, àwọn èèyàn tó ní wọ́n wá ń tọrọ owó lọ́wọ́ àwọn yẹn, ṣé kò ń ṣe kọ́bọ̀kọ́bọ̀ tí wọ́n dájọ́, ṣé kò ń ṣe òun lòun àti bàbá ẹ̀ àti fámìlì wọn náà fi ń jẹun, náà fi ń mí ni? Ṣé kò ń ṣe owó yẹn làwọn fi ń ṣayé ni? So tí àwọn èèyàn bá wọn pé ebi ń pa àwọn, ẹ ṣàánú àwọn, ṣé wọ́n ti sìṣọ àbí wọ́n ti sọ àsọjù? Àmọ́ láyàláyà ó lè wá síta kó wá máa blast wọn, kó máa fọn pọ̀nrípọ̀nrí bàbá ńlá bàbá wọn, kó máa bú wọn. Thank you, my brother. The video is right there now. It's on YouTube now. Anybody lè lọ search fún. I believe that video is still on YouTube. Tó lanu ẹgbàgà tó ń sọ̀sọ̀kúsọ sáwọn èèyàn. Ó ní ṣé táwọn ò bá mọ bọ́ ṣe ń tọ́jú owó, bọ́ ṣe ń fowó ṣe business, ṣé máa tọrọ owó lọ́wọ́ àwọn. Business wo ni wọ́n ń ṣe? Business church. Business church àbí? Àwọn náà dẹ̀ dá gbogbo wàhálà tó wà ńlẹ̀ ilẹ̀ nítorí pé àwọn ń wá ọ̀nà àtijẹ àti mu títí wọn ò ro ti future àwọn èèyàn. The same thing yẹn náà ṣì ń try àti sell fún wa lẹ́nujọ́ mẹ́ta yìí. Èèyàn kan máa wá dìde a máa sọ fún èmi pé Rẹ̀mí Tinubu is a deacon in redeem. Deacon in redeem my foot. Orí gbogbo yín bàjẹ́ láyé yìí. Deacon in redeem. Wọ́n dẹ̀ ń kó yín lọ sóko ìparun bí tó máa ti pa gbogbo yín. Only thinking about themselves, what they are going to make, and the type of name they want to build. They are not thinking about you. Idiot kan máa jáde a máa sọ fún mi pé ìyàwó Tinubu deacon ní redeem. Kí ló kàn mí pẹ̀lú pé ó jẹ́ deacon redeem? Kó bá má jẹ́ deacon ní redeem, kó jẹ́ prostitute on the street. What's my business with that? Wọ́n kó gbogbo ogun, wọ́n kó yí ilẹ̀ Yorùbá ká, wọ́n surround wa, à ń pariwo látijọ́ ẹ̀, kò sẹ́ni tó dáhùn. Wọ́n kó ogun, wọ́n kó yí ilẹ̀ Yorùbá ká, wọ́n surround wa, ẹ wá ní ká dákẹ́. Thank you, my Yalaje ṣeun dàre, inú tó ń bí mi ni. Dickiness my foot. Thank you, ma. Ẹ ṣeun ma. Thanks for that correction. Wọ́n máa sọ fún wa pé he loves everybody. Oko gbogbo èèyàn mọ́ra. Dickiness níyàwó ẹ̀. Ọ̀ṣínbàjò. Ṣé wọ́n sọ fún yín pé Ọ̀ṣínbàjò? Senior pastor in Redeem. Is that not the same Ọ̀ṣínbàjò? The same people. Kí ló máa ń pè wọ́n? The same people. Àwọn wèrè, àwọn fufusẹ́là wèrè gbogbo wọn wọ̀nyí. The same people. Wọ́n wà lára àwọn tó ń bú o pé ọ̀dàlẹ̀ ni kò kí ń ṣe Christian. Ọ̀dàlẹ̀ ni Ọ̀ṣínbàjò kò kí ń ṣe Christian. The same people now want to tell me, oh, Ọ̀ṣínbàjò was a Christian. What did he do about it? So, if we have Muslim, there's no problem. Orí gbogbo yín burú bí eégún tó ń lé wèrè. Ẹ jọ̀ọ́ ẹ fún mi ní bí ìṣẹ́jú kan mò ń bọ̀.
it actually supports your narrow sentiment. You are not a good Muslim. You are a potential Boko Haram recruit. Thank you. That's the fact. Thank you. Boko Haram ni gbogbo wọn pátápátá. Àtẹn tí wọ́n lọ bá gan tí wọ́n ní kó gbé àwọn wọlé tó fẹ́ ṣe nǹkan tó fẹ́ ṣe yìí Boko Haram lòun gan. Tinubu yẹn gangan Boko Haram ni. Governors under the All Progressives Congress are the latest guests in the country home of President Muhammadu Buhari in Daura, Katsina State. They are here to pay the traditional Salah homage to the president. Away from everywhere, that people should leave me alone. I have a better house in Kaduna, but Kaduna is Abuja for me. After I leave office, I will come here. Next year, this time, I wonder how many of us I will entertain. But I'm looking forward to it. One of the thorny issues for his administration in the last 1 year is the prolonged industrial action by the Academic Staff Union of Universities. The president appears to have had enough of it. I hope that the institutions we have, like ASU, will sympathize with the country and the people. There's nothing wrong with showing the government and the leadership that you don't like what they are doing. But enough is enough. Don't hurt the next generation, for goodness sake. So those of you... Atiku Bagudu of Kebbi State are meeting with the president 24 hours after the party's presidential candidate, Asiwaju Bola Ahmed Tinubu, named former governor of Borno State, Senator Kashim Shettima, as his running mate. The governors pledged to ensure that the party emerges victorious at the 2023 general election. The members of this forum would like to assure you that we'll work very, very hard to ensure the success of our party. We have all reasons to work hard, and we are confident that with what you have helped us achieve in Nigeria, we have a great story to tell. After the meeting, the governors react to the emergence of Senator Shettima as the party's vice presidential candidate. Kashim Shettima is one of Nigeria's finest, and we believe he brings a lot of value to the presidential ticket. So we are quite pleased, and we pray that his formidable capacity will complement the capacity, the well-known capacity, formidable indeed himself, of our presidential flag bearer. The governors are optimistic of winning this Saturday's governorship election in Osun State. You can get peace in a country that doesn't promote justice. It doesn't seem to be just. I know there were efforts by the Christian community within the APC in northern Nigeria. Of course, I saw the communication yesterday. Yes. Efforts to make sure that your interest is factored in. It never came to be. What consideration? Because the presidential ticket holder said competence. Do you align with that? I think it is insulting. It is insulting to say no competent Christian to be a vice president. How competent is Tinubu to be president? If you say my father, because my father is a Christian in the north, my father is not competent. No bishop is competent. No Christian professors are competent. I think that is annoying. That is insulting. And he should apologize to Christians for saying that. He should come and apologize to Christians for saying that. That is based on competency. That is insulting. What do you mean that I'm not competent? My father is not competent. My professors are not competent. My bishops are not competent. And nobody is competent. And I said before, this shouldn't be what Christians should be crying out for. Muslims should supposed to take up this fight and say, we don't accept this. Because it is against the Muslim faith. Some of them have actually. Yes. But of course, look at so many of the illiterates of them who doesn't read Quran. They're all over the place.
Yes. Same is a jihad. It's not jihad. Is that the interpretation that given? I am seeing all of them. I'm a I have hundreds of followers on social media. I have That's the interpretation that given. Yes, that's the interpretation they are doing now. That is jihad. It's not jihad. This is anti-Islam. I quoted yesterday in the book of Holy Quran, chapter 4, verses 135. He said, all you believers stand for justice. Even if it is against yourself, even if it is against your own parents, even if it's against your own relatives, stand for justice. Be witnesses for Allah. It says stand for justice. Now, if you're now trying to justify injustice because it actually supports your narrow sentiment, you are not a good Muslim. You are a potential Boko Haram recruit. That is the fact. It sounds to happen on your part, but òun lẹ ti gbọ́ yẹn. Òun lẹ ti gbọ́ yẹn. Gbogbo wọn pátápátá wọ́n mọ nǹkan tó ṣẹlẹ̀. Wọ́n mọ what they are driving at. Wọ́n mọ bí tí wọ́n ń lọ. Wọ́n dẹ̀ mọ nǹkan tí wọ́n fẹ́ ṣe. Àmọ́ wọ́n ní láti lo ẹ̀tànjẹ àti irọ́ tí wọ́n ń lò lọ́wọ́ yẹn. Nítorí pé wọ́n ti mọ̀ pé ọ̀rọ̀ ẹ̀sìn òun ló jẹ jù. Òun ló jẹ jù tí àwọn lè fi rí gbogbo nǹkan tó wà against àwọn, all the odds against them, tí ò lè jẹ́ kí èròǹgbà àwọn àtòun tí wọ́n fẹ́ ṣe tí ò lè jẹ́ kó wá sí ìmúṣẹ. Wọ́n ti mọ̀ pé ọ̀rọ̀ ẹ̀sìn làwọn máa fi ṣe kíni, làwọn máa fi bàjẹ́. Òun ni wọ́n ṣe gbé nǹkan tí wọ́n ṣe yẹn. Ṣé wọn pé mo sọ ńjọ́ kíní àná nígbà tí wọ́n kọ́kọ́ try kíní yẹn, ṣé wọn pọ́tọ̀ lẹ́ńtọ́ kọ́kọ́ gbé kalẹ̀ tí wọ́n ń sọ̀rọ̀ muslim ticket, tí mo sọ pé wọ́n test reaction àwọn èèyàn, wọ́n fẹ́ wo nǹkan táwọn èèyàn máa ṣe àti nǹkan tí àwọn èèyàn máa sọ. Because ẹ̀ńtọ́ sì gbé kalẹ̀ yẹn, wọ́n rí pé àwọn èèyàn ti sọ̀rọ̀ bò pé yes, there is nothing wrong with Muslim kìnìkan. Ìgbà tán wá rí pé wọ́n ṣe tán gangan, tí wọ́n rí pé opponent wọn tí wọ́n ń ṣọ́ tán rí pé ó ti gbé ẹni tó máa gbé kalẹ̀ lẹ̀, wọ́n wá lọ mú Boko Haram tí wọ́n fẹ́ lò gangan. First of all, they brainwash people and make them believe that there is nothing wrong with Muslim ticket by presenting somebody else. Tell lè tọ́ka sí pé Boko Haram ni, but it's a Muslim. But when they are ready, they now brought out the Boko Haram member. Ẹni tí wọ́n fẹ́ gbé síbẹ̀ gangan, they now brought him out. Ó wá di fún yín nísìn láti start the argument wípé Muslim ticket is not good because you already accepted it when they presented somebody that you all didn't see as a Boko Haram member. Now they now brought out the Boko Haram member that they are really looking at right from the onset because you already accepted that Muslim ticket. Ó wá kú bẹ́ẹ̀ ṣe máa wá sọ pé Muslim ticket kò dáa mọ́. Ṣé mọ̀ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ nígbà tí wọ́n kọ́kọ́ sọ̀rọ̀ Muslim ticket, gbogbo àwọn tẹ́rí tí wọ́n ń jáde tí wọ́n ń yarí. Well, Mr. Michael Oluwatoyin, as far as I know, I've not seen anything to that effect. Wípé wọ́n sign ní Sharia law. Pé bóyá ó come into effect in Lagos State. I'll go and still look further and research further about it. But mi ò rí ní anywhere, mi ò rí níbi kankan. Mo gbọ́ tí àwọn èèyàn ń sọ, but mi ò tí rí, mi ò tí lè fìdí ẹ̀ múlẹ̀. Mi ò tí lè fìdí ẹ̀ múlẹ̀. Mo mọ̀ pé wọ́n ní wọ́n ṣe judgment lórí pé kán máa wọ ìjáàbù ní àwọn public school tó wà ní Lagos, which àwọn idiot, àwọn wèrè kan, àwọn religious bigot kan wọ́n gbé lórí. Wọ́n ní wọ́n ti ṣòfin pé ní gbogbo school Nigeria pé kán máa lo ìjáàbù, which was a lie. The judgment only was in Lagos and it only said in Lagos public schools. That was the only thing tí mo mọ̀. Èmi ò mọ̀ nípa ọ̀rọ̀ wọ́n ti sign Sharia into law in Lagos or not. Mi mọ̀. Tí bá ní mo mọ̀, irọ́ ni mo pa fún yín. But I will still investigate that. Nǹkan tí bá find out máa jẹ́ kẹ́ mọ̀. Níbi tí Adédò ẹjọ́ ẹ̀ ní bínú sí mi, màá ní láti round up níbi tí Adédò ìtorí pé mo receive call. Mo ní láti lọ sẹ́nu iṣẹ́. Wọ́n nídìí mi kí n wá wo nǹkan kan bí iṣẹ́. So ẹ má bínú sí mi. A tún pàdé pẹ̀lú ayọ̀ àtàlàáfíà láṣẹ Èdùmàrè. Títí dìgbà tá bá pàdé, Ọlọ́run ọba á fi ṣọ́ ẹ̀ ṣọ́ wa, á ṣe aláàbò wa, á gbà wá lọ́wọ́ gbogbo àwọn apààyàn, àwọn ajégunjẹran wọ̀nyí, tí wọ́n ní ẹ̀mí èèyàn òjò àwọn lójú ohun tó bá máa ṣẹlẹ̀ kó ṣẹlẹ̀. Ọlọ́run ní jẹ́ kí èròǹgbà wọn lórí
gbogbo ọmọ Yorùbá Ọlọ́run ní jẹ́ kó ṣẹ. Ọlọ́run ọba aṣaláàbò wa á pa àlọ àtàbọ̀ wa mọ́, á pa ilé àti ọ̀nà wa mọ́, àní ṣìrìn o, àní ṣìjẹ, àní ṣìmu. Ajínigbé ò ní jí wa gbé, wọn ní jí wa lọ́mọ gbé, wọn ní jí wa láya gbé, wọn ní jí wa lọ́kọ gbé. Àwọn ẹni burúkú tí ìkanlẹ̀kùn kí wọ́n tó wọlé, wọn ní mọ bùgbé wa débi tí wọ́n á mọ bùsùn wa. A ní sáré pálọ̀ nu yàrá o, a sì ní sáré yàrá nínú pálọ̀. Ilé ò ní lé wa síta, ìta ò sì ní lé wa padà sọ́ọ̀dẹ̀ láṣẹ Èdùmàrè. Títí dìgbà tá bá pàdé, ire owó, ire ọmọ, ire àkúbálẹ̀ ọ̀rọ̀ kó máa bá gbogbo wa gbé. Ẹ̀mí gígùn tó ṣàgbà ohun gbogbo kí Ọlọ́run ọba Elédùà kó wá fi jíǹkì ẹnì kọ̀ọ̀kan wa. Títí tá ó fi pàdé, èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, àbúrò yín, olólùfẹ́ yín, Michael Ọlá Ifágúgù, mò ń dágbére fún yín pé ó dàbọ̀.